ọ̀rọ̀ tẹ́ sọ yìí Mr. Fabayi you know pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé police wọ́n mọ òótọ́ for whatever reason they are not acting ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. a máa ṣe ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. ẹ máa gbọ́ èmi ò bá yín tẹ̀lé ilé kọ́sí wọ̀ sí. Let them go and bury Mohbad. ẹ jẹ́ kí Mohbad wọlé they can continue whatever investigation. Crunch queen ṣẹ̀fẹ̀gbò tọ̀rọ̀. Let them bury Mohbad. It's enough. Enough is enough. Crunch queen. bàbá mo sọ. ẹ ó dọ̀ ẹ jẹ́ sọ disadvantage yẹ fún yín. No, kò sí disadvantage kankan. There's no disadvantage, my brother. There's no disadvantage. You have to listen to me. Okay, go ahead. It is the public that requested that Mohbad should be exhumed. Shey gbọ́dọ̀ mi. And the purpose of that is we want to get justice and the truth. Tí ọba máa push pé kọ́ lọ sí Mohbad, if the public will have to start pushing for it, kọ́ lọ́pọ̀ máa sọ pé ṣe rí pé àti jẹ́ kó sú wọn. Ẹni bá ti tì wọ́n pa àwọn fúnra wọn ẹni bá ń bẹ̀bẹ̀ sí ni pé kọ́ lọ sí. Àwọn family yẹn they will not have the moral right. Ojú máa tì wọ́n ta ló fẹ́ lọ sí Mohbad nínú wọn ṣé àdúrà yẹn ló fẹ́ lọ gbé ni ṣé ó lè sún wọ́n bẹ̀ ni ṣé blessing tó ju nǹkan síbẹ̀ ló máa padà ní ṣé ó máa pè kó dá wọn lóye again ni. But when the public that demanded that they should exhume him tabashi dúró lórí ẹ̀ a mọ̀ pé it's over wọ́n ti dà láàmú tó. What we will do is that we will know that now guy you need to go and rest eternally but we will fight on. Wà ní wàá máa ṣe nígbà tó yẹ pé ọlọ́pàá ó dẹ̀ máa bínú àwọn aláníkẹ́ lọ zoom ẹ̀yẹ wá lọ sínsìn ẹni sùúrù ṣe bẹ́ẹ̀ ṣe wá justice wọn máa fi wá ṣe yẹ̀yẹ́. So even if we're going to be deciding on that ọgbọ́ni because if you keep this kind of a loud voice and your voice is still not maintaining that we want justice for Mohbad what you want here. You are getting me wrong, brother. I'm going to cut you short, Mr. Fabayi. Burying Mohbad does not mean we are not getting justice. Don't get me wrong, brother. Burying Mohbad does not mean we are not getting justice for him. Kò papọ̀ rárá. Kò papọ̀. Ẹ jẹ́ kí Mohbad wọlé. I said it to hold on, brother. Hold on, pink lady. I saw your comment. Just hold it. Let me know then you can come in. Má bínú sister mi. Burying Mohbad does not stop the cry for justice. Ẹ má jẹ́ ká mix ẹ. Ẹ má jẹ́ ká mix ẹ. I will be. Ẹ má jẹ́ ká mix ẹ jọ. Ṣé mo lè sọ̀rọ̀ getting justice for Mohbad? I'm saying ẹ jẹ́ ká lọ sí Mohbad. Miss ọmọ mi wá ìjọ má bínú àmọ́ kán máa sin Mohbad wọ́n ṣe ní ìsìn tó yẹ pé dírẹ́bà ti wá sí corona inquest ó ti wá tanná sí tọ̀mọ́lẹ̀ sáwọn kankan ó ṣe wá jẹ́ pé ìsìn làwọn tẹnu wọn pé kọ́ lọ bury Mohbad ó ṣe wá jẹ́ pé ìsìn làwọn sọ pé kàn bẹ ẹ jẹ́ káwọn ọlọ́pàá ẹni sùúrù náà ẹ kọ́ pùṣù kínní iná káwọn ọlọ́pàá máa ṣe at this stage. I understand that my submission. I understand that my submission. Láti àná bẹ́ẹ̀ náà ni ṣáàmà náà gbọ́dọ̀ bury Mohbad ẹ ṣì ní sùúrù náà àmọ́ pé ó ti pẹ́ ó ṣe ní ìsìlámù máa wà ìhọ́rì tí ká ti ṣe tẹ́lẹ̀ ń sá. Pípẹ́rì hold on ṣé gbọ́dọ̀ mi Crunch Queen táìmù tó máa fi sí Mohbad kò tó ìtí ó fi wà ń ta mọ́. So most certainly, if we're going to be going to bury him, if the public would decide, am I could get out of frustration, would decide, the public and the family would decide when to bury him, but logically, not when in the heat of a passion like this. Nígbà tá à ń fi ra wá ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n máa sin Mohbad. Àbí kàtó bá gbọ́ pé àsọpéjọ́ bury Mohbad, wọ́n máa ṣẹjọ́ yẹn yàmàyàmà and the end of the day. Tó ti yẹ yín kọ́ bó sọ. Wọ́n ti ṣe yamayama pink lady kò tí ì yẹ wọ́n ti ṣe yamayama. Ó sì lè ṣe dáadáa pink lady ẹjọ́ tó lọ èyí ní question yẹn bẹ̀rẹ̀ Mr. Yomi most àwọn tó ní kọ́ máa bury Mohbad kí la tún fẹ́ gain one thing ni pé Mr. Yomi you said before pé ẹgbàá one arrest fún Wùmí up to now Wùmí arrest bàbá gbé 170 million àbí 40-something million ó gbé sọ́hùn fún justice for Mohbad and they are waste time and waste energy wa every time bọ́ yẹn wà níbi tó tó gbé síbẹ̀ ṣé ò wọlé kọ́ lọ sílẹ̀ kan náà ná it's better to that is why kọ́má lọ sí kí la fẹ́ gain kọ́má lọ sí gbogbo ẹ̀ máa dá kí la fẹ́ gain ok àwọn family yìí ẹni sùn hold on ẹjọ́ tún ọlọ́run àwọn family body ẹ̀ láti gbà tí Mr. Yomi ọ̀hún náà ṣe the best wọn
ọ̀nà ni wọ́n arrest fún Wùmí ọ̀kì náà Wùmí ò arrest ẹ̀ kò ráyè pé sàlẹ̀ àlẹ́yà ìdájọ́ bẹ́ẹ̀ ayé àwọn sáà ní èmi pé kọ́ sí yà. Makanaki, but I told you people in clear terms, kò kí ń ṣe Wùmí nìkan the warrant of arrest wà lórí ẹ̀. Nígbà tí Larry tó lọ bẹ̀, they showed him not just warrant of arrest for Wùmí, for others. Lára wọn lẹ padà rí pé wọ́n gbé yẹn. Mi ò bọ́ta sọ fún mọ̀ pé warrant of arrest wà lórí Dàmọ́lá now. And I can tell you authoritatively as at that time, there was a warrant of arrest on Zomo. Kò ṣe pé wọ́n wá Wùmí lọ. Wùmí tẹ́lẹ̀ tí ó wá sí corona inquest mo mọ̀ kó máa gbé Wùmí bẹ̀ ni because twice I mobilized the police to pick her up there. Kẹ́yà gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ Larry fún rẹ̀ gangan Larry ọmọdé àfún rẹ̀ ṣèbí warrant of arrest wà lórí ẹ̀. Ṣé mo yẹ ìgbà tó sá tó súnsá lọ sálágbọ̀n wọ́n fẹ́ arrest ẹ̀ lálágbọ̀n ó tún lo shield ibẹ̀ yẹn. Now the same Larry is in court saying wọ́n fẹ́ investigate òun fún criminal allegation. Kọ́bọ̀ kí court sọ fún wọn kọ́ máa jẹ́ kọ́ arrest òun ó sá káàkiri ni. I have told you people evidently kò ṣe pé wọn ò fẹ́ lọ gbé. Mo ń bọ̀ ta sọ fún yín gbogbo effort àwọn lọ́ọ̀yà bó ṣe ń lọ sí kóòtù lọ́ ń lọ send the injunction báyìí lọ́ ń fọlọ́pàá and stay of action. Òun ló fà á tẹ́ fi rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ the government charged the case to court. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní òkè ẹ dá padà sí pàǹtí tó sọ pé wọ́n ti lè pè òun yẹn pé pàǹtí ni ó ń ṣẹjọ́ yẹn lọ wọ́n ti lè pè òun. Now àti wà ń pàǹtí àwa ń retí wọ́n ní òkè ń sìn àdúrà mo bọ́ta sọ fún yín tí bá parọ́ èmi ń parọ́ wọ́n yàn àdúrà how can we get Wùmí give us a contact give us Zomo we'll bring her in we all discussed everything kò yẹ kí n máa sọ fún yín how they going to bring her in as a matter of fact wọ́n ní phone forensic tàdúrà gan àwọn máa gbé secondary that they are going to do phone forensic on Wùmí whether they are on it now whether they are going to bring it tomorrow but I can tell you for free it's going to happen. So gbogbo ohun tẹ́ ẹ̀ sọ yẹn kò ṣe pé òun náà tọ́ de ní jókòó pé kọ́ máa gbé òun nígbà tó ní pé wọ́n ti fẹ́ arrest òun wọ́n tọ̀ ọ́ ní pé lọ́ọ́ máa ṣe media tour kó máa fi chorus public sympathy AIG ní ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ àwọn ohun tó máa bá jáde òun náà ó fẹ́ fi àbùkù sí ẹnu ọlọ́pàá ni àwọn èèyàn tẹ́ bá rí pé wọ́n wà kọ́ ni tọ́ bá rí pé ọlọ́pàá fẹ́ arrest wọn they will do so many things to rubbish the police and put them in the bad light wọ́n máa wá tread softly Dàmọ́lá tẹ̀ ń sọ tá padà mú yìí ṣe mo millions of naira tí mo ná láti tọ́lọ́pàá odidi ọlọ́pàá bíi mẹ́fà tó lọ sí Ìpòkíà I don't know where he lives they tracked him down to Ìpòkíà they picked 3 people left one there picked the 2 people down wọ́n trace ẹ̀ lọ sí Àjà ibi tí driver yẹn náà wọ́n gbé ẹrù ó nígbà táwọn gbé ẹrù ẹ̀ láti Ìpòkíà yẹn ó ní àwọn gbé débi kan ọ̀dọ̀ rẹ̀ làwọn sùn ibẹ̀ làwọn sùn mọ́jú ibi ọ̀rẹ́ ẹ̀ nìkan ló rántí kò mọbi tó gbé ẹrù lọ sílé Olùdáìkó he was in cell before he was released on bail because I said they detained Ekoja 48 hours. At the end of the day, it is the same Ogombo police that led the detectives to Ile Damola. So things like this happen, and this, whether you like it or not, this lady is like, oh, she's suspect latile. So she was not made a suspect in original case. Now, what that you pay ilé tó fẹ́ pon why? Wọ́n ti rí pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ òun kò ṣe case òun wọ́n parọ́ mọ́ òun ni Dàmọ́lá negotiate àdúrà ló kọ́ ṣùgbọ́n kan come in and tell us who is Zomo, what is your role, let us run for Ode Sakiri. So kò ṣe pọ́lọ́pọ̀ ò fẹ́ gbé she has I don't know where she's getting the money or who is helping her, but the fact remains that she's using other aspects of fundamental rights to stall it, and then suddenly ibẹ̀ ni gbogbo wọn ti wò pé bóyá bẹ́ẹ̀ lọ sí pé àbá pé wàhálà tó ṣẹlẹ̀ tó bá yíwọ̀n kan máa ṣẹlẹ̀ sí yín o ká tó wí ká tó fọ̀ ìjọ tí bàbá dé zone 2 ìjọ yẹn gangan ni wọ́n fẹ́ gba extension nítorí pé mo lọ bá lára àwọn tajọ́ ń ṣe justice of body kọ̀rọ̀ wọn ní kí n máa béèrè owó ń ta that time I can't come mo dẹ̀ lọ bá wọn pé wọ́n fẹ́ gba extension 15 days pé tó wọn fi gbé Wùmí wọlé wọ́n ti ṣe tàdúrà tán àti kínní then they will bring her in AIG ti agree pé they should go and pick her whatever means tó bá ti parí tàdúrà fún forensic àdúrà has given them everything all the emails tó ti ń lò ní ayé ẹ̀ gbogbo ẹ̀ ló ti gbálẹ̀ kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ibẹ̀ ni ọ̀rọ̀ fóònù ti jáde táwọn tó ń ṣe then the next thing they did kí tó wí kí tó fọ̀ mo ṣe tẹ̀lé kéèsì Larry ọmọdé àlọ́ sí alágbọ̀n kí tó dé padà whatever has happened mo kàn gbọ́ wọ́n ní wọ́n kọ́ dá kéèsì padà sí pàǹtì
What do? I am the only one there. No helper. Èmi nìkan ni. Wọ́n ti fi kan divert mi lọ bí kan. Mo face wàhálà bí ẹ mo yogun téèyàn face ni. Tí bí ọba ẹgbẹ́ lárí yóò dà mí láàmú tí mo face yẹn nìkan. Ṣé mi ní kí IG àjọmọ̀mú kọ́lẹ̀ bẹ́ẹ̀ bá ti pariwo síta bá ti ṣe fídíò. Bá ti come live bá ti pariwo. Tọ́wọ́ máa shoot mi bẹ́ẹ̀ lọ́ máa shoot mi. But they played it well. Mr. Yomi, I understand you, Mr. Yomi. Mr. Yomi, I understand you, but as at now, this point, fẹ́ kọ́ sí bọ̀bọ̀ yẹn báyìí as at now because everybody want to affect us. Orí social media yìí ẹ máa fara balẹ̀. A ní kí ẹ máa pariwo ẹ̀ síta pé ó dá o níbi tí kéèsì dúró dábàá ní kọ́ lọ sí ẹ̀ sọ́nù àti pé kí ló túkù kọ́ lọ sí no. Whether they will bury Mohbad or not bury Mohbad, I'll call about decide. Sísìn kọ́ ló kù lọ́wọ́ tá a wà yìí o. Sísìn kọ́ ló kù lọ́wọ́ tá a wà yìí o. Kẹ́ bá sọ pé sinmi ọmọ ló kù, mo accept yẹn. Bàbá yẹn ẹni sùn láìpẹ́ ẹni sùn ní pàǹtẹ̀ mi ẹ̀ sáwọn ní pé sísìn kọ́ ló kù, mo accept everybody yẹn. But as at now, owó go form tí bàbá yẹn gbé jẹ, tọ́ bá wà arrest bàbá yẹn, ọ̀ tí ì lè sún. Owó gbàgbọ́ ẹni kọ́ bá sí ẹ̀. Àbọ̀ nílé tí ọmọ. Àbọ̀ nílé tí ọmọ. Dàsí ìgbẹ́ tó wá tọ́ fún àbá ìlọ́wọ́ ìmọ̀lẹ̀ ní ìsìn. Ẹni sùn tó bá fún àbá ìlọ́wọ́ ìmọ̀lẹ̀ àṣàtúnà tó ń lọ́wọ́ ẹ̀ jáde ẹ̀. Bàbá yà mọ̀ pé ó wà láwọn òun. Ìjọba kọjú mọ́ àgọ́jú mọ́. Ní ìgbà tó ń fi ìgbẹ́ kọ́kú lọ sílẹ̀ kọ́ nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ máa decide bá wa sí Mohbad. Bàbá yìí náà òun ló ní power of attorney on that. Àti mi mú bọ́yìn mà. Ò sí lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì mọ́. Mo ń bọ́yìn àti light of the world, mo ń bọ́yìn mà. Kò ṣàwàlà máa decide bá wa sí lọ sí ọmọ ẹ̀ fún bàbá ìṣe. Olórí ìkéde bọ́dì tó ló fẹ́ ṣe DNA. Bàbá ìkéde òkú Mohbad lẹ̀ tó ló fẹ́ ṣe DNA. Àwọn aṣáà wá justice of Mohbad. Ẹ má pariwo pé ẹ má rò pé out of frustration la fi kọ́ lọ sí. Kò kọ̀ wá ẹ má dá sí. Tó bá bàbá kó lọ sí wá sí. Ẹ fọ́ lẹ̀. Wọ́n gbọ́ yín mà, you were saying something. Yeah, I said, nah, these people, honestly, like, all your submission, I totally agree with you. And I feel your pain. And your pain is not just your own pain. That is the same pain everybody, every one of us is going through as a public. Now, this family, I don't care if anybody is saying that maybe Baba, like he's not aware of what is going on. That man is aware of all that is going on. He might have been ambushed, but that is his own problem. Because you understand? So for me, going to bury this guy is not, for me, is not the best option right now. Pushing for him to be buried is not the best option. What you let's, while we are still looking for the justice, then this family needs to be taught a lesson. Report from EFCC from public. Something has to be done. Something has to be done. If we just push for the boy to be buried, and even when we go and report them to EFCC or whatever, they might look at it that should be what to see on here. But about the big case in Wale against family while this boy is still here, well, we will have something to show that you understand? I support it. I'm not against. I support you. I support no problem. Yes. And they need to support this family, they need to be taught a lesson. I support you. And I'm saying this to the whole public. Let's wake up and stand for the right thing. Enough is enough. It's bad enough that they kill this girl. It's bad enough that they kill this boy in his house. And it's wrong that the family has to come to extort money from the public. If they didn't want justice, then they shouldn't have cried out at all in the first place. 100% supported. Joseph Maloba, why say you wrote He has to pay. This family has to pay. They have to pay. So it's not about burying the boy. For me, I don't believe it. No, I want the boy to be buried. But let's do it
so that kò ní jẹ́ pé àdánù àwọn máa ní ká ní pé a mọ̀ àbá má ti ṣe bẹ́ẹ̀ wọ́n rò pé wọ́n gbọ́ ni we will now let them know pé báwọn náà ṣe gbọ́ làwọn náà ṣe gbọ́. Itara ló jẹ́ kí n make the submission yẹn. I support what you say. Itara ni because I just tell the family as the worst family on the surface of the earth. Worst family ever. They are ashamed. They are ashamed to Nigeria. They are ashamed to us. Your family for worst family. Ẹ má bínú sí submission mi o, ẹ̀yin èèyàn mi ẹ má bínú o, ẹ má bínú ẹjọ́, ẹ má bínú sí mi. Ẹ ká sọ ẹ jẹ́ kí n lè sọ̀rọ̀. Ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ṣé mo lè sọ̀rọ̀. Ẹ jẹ́ ṣé mo lè sọ̀rọ̀. God protect you. God protect you ti dé Morogo. Hey! God's protection ti dé Morogo. Mommy Crunch ní sẹ́ẹ̀. Mommy Crunch ní sẹ́ẹ̀. Ọ̀rẹ́ Kọ́ńfì God's protection. Kọ́ńfì wà bí báyọ̀. Kọ́ńfì elépe MFM. Wọ́n lọ wà bí. God's protection. Ẹ má máa ṣe ìkọ́ńfì ẹ̀jẹ̀ láyọ̀ lọ ní alẹ́ yẹn fún báyìí. God protection. Mo fẹ́ rán iṣẹ́ kan jọ wọ́dẹ̀ ló máa jíṣẹ́ yẹn fún mi dáadáa. Kọ́ńfì ni mo fẹ́ rán. Kí ọṣẹ́ wa kúkì ẹ ṣe sísá mi, God bless you ma, ẹ ṣe gan. Kọ́ńfì ni mo fẹ́ rán ẹ sí. Mo dẹ̀ fẹ́ kó bá mi jíṣẹ́ yẹn báyìí. Ṣé búfalo? Ẹ má máa pè kọ́ńfì mi mọ̀ sí kọ́ńfì, búfalo mo mọ̀ sí. Ilé àmú ẹ̀bà affiliation. Àmú ẹ̀bà títọ̀. Ọgbọ́n ló ṣe ṣóògùn mi náà, ó bú mi. Ẹjọ́ ẹ bèrè pé inú owó tó fún ìgbà wo ló fẹ́ yọ ọ̀rá tó wà ń kùn ẹ̀ ọ́n ló ní bí àwọn tó ní kùn láyà máa ń níná kí lórúkọ kí n tó máa ń yọ yìí. Sami Jojo. Túmọ̀ tó wà ní. Sami Jojo. So ẹ̀yin ẹ̀ tí ẹ̀ gbọ́ látàná tí mo ti ń gbé ṣépè tí mo ní owó tó fẹ́ fi gbé mọ́ mi mò ń jọlá ó lọ fi tún fún ẹ̀ ṣe torí ìfun ẹ̀ ti fẹ́ bàjẹ́ ẹ̀ pé tí ìfun bá ti fẹ́ lọ nínú máa ń tóbi ó kú wà nú ẹ̀ bó ṣe wà yẹn ó lọ tún fún ẹ̀ ṣe. Ìgbà kan fún àbí kí lórúkọ ẹ̀ ó ṣe operation wọ́n gbàgbé ọ̀bẹ sí fún ẹ̀. Ẹ rí i pé ńgbà mi. Sami Jojo ẹ má bínú ẹ jẹ́ ká kúrò lórí kọ́ńfì kò relevant ẹ má jẹ́ ká fún ní relevant mo kàn ju sọ́ọ̀bù yẹn sí ni kò wúlò rárá kò relevant ẹ má fáyà wọn kò relevant rárá. Bàbá lọ́ba káàmù bá ṣe máa pẹ́líṣọ̀ bàbá lọ́ba ń pé owó tó kó jẹ abc máa gbé wọn. That is what should go now. Please, can I say something? Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀? Ẹ ká sọ gbogbo ilé. Sami Jojo, Mommy Crunchy, Brave the Silence Foundation. God bless you. Ẹ̀yà mi sì ti yín ẹ̀mà kan láti ẹ̀yà mi sì ti yín ẹ̀mà gbé yín padà. Ṣé ẹ rí nǹkan tẹ̀mí fẹ́ sọ lélẹ̀ lórí ọ̀rọ̀ pé Mohbad ní sísìn àbí kọ́mọ̀sí? Ṣé ẹ rí ẹ mọ̀ pé kẹ́sì Mohbad ṣì ń lọ lọ́wọ́? Dráìvà dẹ̀ ti ń tú àṣírí wọn ibi tán fojú sí ọ̀nà ògbàbẹ̀. Kí ni reason why tí mo fi sọ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá rí containers lifestyle nígbà téèyàn kan lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé dráìvà ti sọ tòótọ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ o. Tẹ́ ẹ bá rí bó ṣe ṣe lọ́jọ́ yẹn ibẹ̀ mo ti mọ̀ pé àná ni mo wà bẹ́ẹ̀ orú ni. Lóru so ẹ má jẹ́ ká tí ì sí Mohbad after all ẹ̀mí Mohbad ti wà lọ́dọ̀ Jésù lápá ọ̀tún bàbá ṣẹ́gẹ̀t iyẹ̀pẹ̀ lásán ló wà ní mọ́ọ̀gì àwa tó yẹ pé a kì í ṣe wicked soul tá à ní wicked soul ló ń ta wá lára pé kán lọ sí ṣẹ́gẹ̀t bó àwọn bàbá ẹ̀ ní alọ́ba tí ṣe jò sí kò kàn án tó bá tún ní wọ́n fẹ́ yọ ọ̀bẹ tí Mohbad pé wọ́n tún fẹ́ gé ẹran ara ẹ̀ jò sí òkè àdòǹkì ẹ̀ ni ṣẹ́gẹ̀t àdòǹkì ẹ̀ lórúkọ máa yẹn olè ní máa yẹn gan ẹ̀yìn èèyàn ò fúnra ní now ibi tí mo fẹ́ gbọ́rọ̀ lọ lélẹ̀ ẹ jẹ́ kí Mohbad wà níbi tó wà kò sí nǹkan tó máa ṣé mi ò lé mi àti gbà sí kámú ṣé wọ́n rí jòsí bó ṣe wà yẹn nígbà tẹ́ bá ti lọ sí Mohbad tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ GoFundMe tán kó jẹ wọ́n ní ṣèbí wọ́n ti sín ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ ṣèbí wọ́n ti sín bọ̀ àwákẹ́ nígbà tá a bá fún wa ní justice owó public wọ́n gbọ́dọ̀ dá padà ṣẹ́gẹ̀t wọ́n gbọ́dọ̀ dá padà because there is a lot of justice tó wà nígboro tá a need láti ṣe there is a lot of justice tó wà níta
ta nídìí láti ṣe èrò alọ́ba tó pera ẹ̀ ní pastor tó pera ẹ̀ ní prophet. You that you have a church and you fraud the whole world. Ó mú gbogbo ènìyàn ó gbá wọn. Definitely you are a 419. This is not your first time. This is not another first time. Ẹ ti mọ̀ pé ara 419 tó fi pa Mohbad náà nìyẹn. And we public, we will be the one to subdue that man. Sheget, our public, la lè subdue ẹ̀. La lè subdue alọ́ba nípasẹ̀ olè tó fẹ́ jà. This is your charger. Báwo la ṣe lè ṣe? Ẹni tó bá lọ wo fídíò VDM ní àná, bó ṣe gbé máa yẹn tó bá wa tẹ́ àkáǹtì ẹ̀ sí afẹ́rẹ́rẹ́ kárí ayé, bá ṣe má ṣe ti jòsí nìyẹn. Bá ṣe mọ́ bó ṣe jáde kúrò nínú àkáǹtì jòsí. Everything afẹ́kọ́ wà transparent. Ṣèbí jòsí ti block ẹ̀ pé òun ò ní di justice. Ó block ẹ̀ pé òun ò ní di justice, but nǹkan táwa fi dáwó fún ni pé justice for his son. Nígbà tó dẹ̀ ti block ẹ̀, after all we did not do anything. We don't do anything now. Nǹkan tá a ní ká fowó ṣe wọn fowó ṣe kankan náà. Ènìyàn sọ̀rọ̀ lọ́yà tẹ́mu ti sọ̀rọ̀ náà. Ó ní 4 million péré ni wọ́n san fún òun. Lọ́yà wòróró. Lọ́yà wòróró náà tó yẹ kí wọ́n bá ti dé court kan máa ń wòróró. Lọ́yà wòróró náà. Wọn ò mọ bí kéèsì ṣe lọ. 10 million náà san fún lọ́yà wòróró náà. God's protection mọ̀ yá. Wọ́n lè jáde sí public máa. God's protection mo fẹ́ bí ẹ́ ń question kan. Wé mi ni mò ń ro àròjù. Okay ma. Báwo ni bàbá ọmọ ṣe máa rí ẹ̀jẹ̀ lókè tó dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ òun tó wá sọ wípé sínsín ló kàn? Explain to me, I don't understand. Cursch queen, go and mind your business. Leave Mr. Aloba alone. Cursch queen, leave Aloba alone. The most ugly woman in justice for Mohbad. Èmi tí mi bá rí nǹkan mi ní back off lẹ́yìn èèyàn. Ṣé mo kó ọ̀rọ̀ jò sílẹ̀ mi àti yín ṣe jà? Now, ẹ bá mi sọ fún Jòsí. Small pikin dey tell you say he don curse you. Kí Jòsí àti Wùmí kán pàdé ní station kan lọ sọ nǹkan tó wà láàrin àwọn méjèèjì tó fi di pé wọ́n lọ sin Mohbad láì kí ṣe mùsùlùmí. God protection na your papa you dey disrespect, your father, your generation na you dey disrespect. Ó ní ìdí àtẹwọ́ ẹ wá pàtàkùn wá. There is a secret. Because Lady Ebony, Cursch queen, una the kind of day princess is there. You no fit shout like this, Cursch queen. Ngozi, you no fit shout when they release una the kind na papa Mohbad na you dey drag olori buruku with your useless husband. Na to dey instigate fight for papa Mohbad na you know. The most ugliest woman in justice for Mohbad. Shapeless face. God protection. God protection. Sir. Cursch queen. Bàbá rí ẹ̀jẹ̀ ní òkè. Bẹ́ẹ̀ni sà. Ẹ jẹ́ ká wá zoom pé wọ́n ní nọ́ọ̀sì ló gún Mohbad pa. So nọ́ọ̀sì yẹn náà ló kọ́ ẹ̀jẹ̀ yẹn pọ̀ o. Ẹ̀jẹ̀ yẹn pọ̀ o. Bàbá only Baba see the ẹ̀jẹ̀ Cursch queen. Useless lecturer. I don't know who you dey teach. Ó sún wọn o. Kò yé wa o. Ṣé nọ́ọ̀sì yẹn náà ni? Because gbogbo kí ni àṣọ sí. Kò yé wa o. Tọ́tò lẹ́fù wa nígbà tẹ́ pé àwọn Samilari Naira Marley ló wọnú léwá pa Mohbad. Nísìnyí ìgbà tí ó bá ti ìfọ́bà wọn yẹn, bí ọ̀dẹ̀ ń dó pé nọ́ọ̀sì ló gún Mohbad pa. Ṣé nọ́ọ̀sì yẹn náà ló ní agbára láti sọ fún ọlọ́pàá pé kọ́ máa dá bàbá Mohbad lò. Ẹjọ́ kò sí ìdèrò ọkẹ́ máa tọ́ra yín. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ẹ mọ ibi tí màá láǹdì sí. Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi. Àbúrò mi tó ṣe máa sọ̀rọ̀ lọ. Àbúrò tó ti bú ẹ tẹ́lẹ̀ lórí ibú. Nígbà tí Jòsí lọ sí police station, ṣé òun lọ sí police station láti lọ report pé wọ́n pa Mohbad sínú ilé kóun rẹ́jẹ̀ ni? No. Báwo na useless people. Nǹkan tó lọ sí police station sí ni pé ó lọ sí police station láti lọ gba statement of account pé kó lè ráyè lọ sí. Ó lọ sí
police station. They use the police station. They use police authority. They use that they very big person, useless people. Una good will kill you now. Hey, report, sorry, report. Report. English ti ṣòfò dànù lọ́wọ́ ìrọ̀lẹ́. Ó fẹ́ lọ gba report. So that nígbà tó bá fẹ́ lọ sí Mohbad, nobody that will stop him. May God punish all of you that is instigating evil against that man. All the evil plan you are planning. If it is true that he wanted to go and collect that paper to go and bury his son, it shall be well with you all. But if it's not, God devil protection, it shall never be well with you and your household. For this lie you are lying on this man, it shall never be well with you. You will receive the wrath of God. Your good will kill you, God protection. If it is true that Papa Mohbad really planned to go and collect that paper to bury that son, this what you are saying, you shall go forward in life. But if it's not, you want to instigate curse on him, you want to instigate dragging on him, God protection. The God protection in your life, all of them shall disappear. God shall not protect you. You shall be naked all the days of your life. Okay, ní alákọ̀ọ́kọ́ nígbà tí Mohbad kọ́kọ́ kú. Kí ni nǹkan tí bàbá sọ? Ó ní kò fún ní 500,000 rí o. Ó ní to the extent pé 500,000 kankan ò gba orí àkáǹtì ọ̀hún kọjá pé ìyàwó ẹ̀ ló máa ń sọ fún pé kó wá ra nǹkan fún òun. Ṣé èèyàn ti gbàgbé ni? Pé ìyàwó ẹ̀ ló ń sọ fún pé kó wá ra nǹkan fún òun. Ó yẹ wá sọ fún mi gbogbo àwọn gullible human being tó ń tẹ̀lé jòkó tó ń lé lọ́mọ tó ń sọ fún wa tó ń fi sympathies tó ń fi pa wá lórí ìkànnì ká bá wa béèrè lọ́wọ́ Jòsí pé kí ni reason why tí Wùmí ṣe ní boldness láti sọ fún pé o ò lè pa ọmọ òun bó o ṣe pa ọmọ tiẹ̀ kí ló wà láàárín àwọn méjèèjì. Not be the same person you say they insult person. Kí ni nǹkan tó wà láàárín bàbá àti Wùmí? Ẹ lè má sọ̀rọ̀ o. Èmi mọ̀ pé tó bá fa gbùrù bàbá, tó bá fa gbùrù kí lórúkọ ọmọ yìí, Zomo, ọ̀rọ̀ máa jáde àṣẹ àtẹ̀lé. Sọ díẹ̀ níbẹ̀ kó tó bá fa gbùrù Zomo. Èmi ò ní dájú torí bàbá ti gbóru lójú mi, èmi ò dá ẹ bá mi sọ fún Jòsí pé mi ò sọ díẹ̀. Ibùdó gan tó sin Mohbad tó sì ń ṣe èmi sì máa jáde fún mi bẹ́ẹ̀. Jòsí ló rẹ̀ pọ̀ ọmọ yẹn o. Mi nígbàgbé ọjọ́ tí Jòsí àwọn ẹbí ẹ̀ wọ́n fa Mohbad. God's protection, aṣọ díẹ̀ tì. Mo ní aṣọ díẹ̀ tì. Ṣé nígbà tó mọ̀mí Cursch ṣé nígbà tó ń gba owó lọ́wọ́ public? Aṣọ díẹ̀ ká gbẹ́dú dákẹ́, aṣọ díẹ̀ tì. Àbá onípátákó pa. Ẹ̀yin èèyàn mo sọ fún yín pé Jòsí bí Jòsí ṣe wà yẹn ṣe fẹ́ gbọ́. Ó tún bú wa lórí owó wa. Bí Jòsí ṣe wà yẹn. The curse one na the curse one, I no dey talk about that one. Bí Joseph ṣe wà yẹn, Joseph Aloba. The curse one of una don curse am. Crossing with the curse you don curse that man. The man retaliate for once, una so una wan die. All the curse one na the curse that man, I no talk about the one una dey do that man. Una wan do justice for the pikin, una enter his family. Una good go kill una. Jòsí sọ pé Santana kíni kan ó ti pẹ́ tí Jòsí ti ń jẹ fùfú ó ti dá Santana mọ̀ nínú àlèkíámọ̀. Ẹ má dájú sí lóru àwa ò ní sí Mohbad. Ẹ jọ̀ọ́ God protection dúró ẹ jọ̀ọ́ how can it be pé bàbá kápẹ́ńtà ni wọ́n dẹ̀ fi pósí kékeré pósí ọmọdé fi sí ọmọ ẹ̀ ẹ jọ̀ọ́ ibo ló ti. Látọ̀dún wọ̀ dáadáa fún ẹ òyà mi. Ẹ bá wa dáhùn ẹ̀. Kápẹ́ńtà wọ́n dẹ̀ fi pósí kékeré fi sí ọmọ. Kápẹ́ńtà ni Joseph Aloba o. Ẹ gbà wá o. Àní ọdún ìdílé pẹ̀lú kan tó pa Mohbad sẹ́ẹ̀ látọ̀dún wọn. Conspiracy yẹn ti pọ̀ jù sísá mi. Ngozi go and fight for Nnamdi Kanu. Crushing Queen go and fight for Nnamdi. Ngozi go and fight for Nnamdi Kanu. Ogun kill you there.
you never do justice for them one day. Now so they drag Papa Mohbad. Crushing devil. Shapeless face. All the food we did this was not only you want the shopper. Olori Buruku. The most ugliest woman in justice for Mohbad. God protection. Àwọn ọ̀rọ̀ míì gan tí mo fẹ́ sọ ẹ̀sìn bá mi gbé jáde. Ìwọ̀n afẹ́fẹ́ yín fi kùnú. Ẹ jọ ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá àtàwọn fámìlì wọn ta ló kọ́ Mohbad dánwò. Na you do madam. Ta ló kọ́ àfẹ́mọ̀. Ìwọ ló ṣẹlẹ́sẹ̀ àfẹ́mọ̀. Because ṣé nínú ọwọ́ tó fi bá gíláàsì lọ́rùn rẹ̀ ti kọ́. Torí kò yé mi. Ṣé nínú ibi tí àsọpọ̀ fọwọ́ gbá gíláàsì wíńdò lẹ́sẹ̀ ti kọ́ nínú pósí káàtì ẹ̀sọ́ pòkè ìgbà tí kíní ẹ̀kọ́ kọ́ ṣẹlẹ̀ ká sọ pé bóyá wọ́n threaten wọn torí bẹ́ẹ̀ ló ṣe lè sọ̀rọ̀ pé ẹ̀rọ rí ẹ̀jẹ̀ bí kankan káàtì ẹ̀ láwọn gbà tókè bóyá ọ̀ṣẹ̀ threaten wọn tó tán ní ìbẹ̀rẹ̀ yẹn ok eventually ẹ found out pé ìgbà tí picture jáde ẹ rí pé ọ̀rọ̀ wọn yín kán sórí pósí ìgbà tí Mohbad wà láyé gbogbo fídíò ẹ̀ lárí ọ̀run ẹ̀ òṣẹ́sẹ̀gbẹ̀ kì í ṣe pé bóyá wà disabled so kí ló ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ ìbéèrè ni kọ́ bọ́ síta ní ẹbí yẹn kí ló dé tí blessing tójú kọ̀ọ̀kan sínú wọn lójú kọ̀ọ̀kan ní ibi dípò kọ̀ọ̀kan lójú sílẹ̀ ń tèmi náà kọ̀ọ̀kan máa fún lára wọn kí ló dé tí ẹ̀gbọ́n ojú kan sí inú pósí àbúrò kí ló dé tí ẹ̀gbọ́n ṣì wà ń dẹ̀gbà tó fẹ́ sin àbúrò ẹ̀ èmi náà sin àbúrò mi gbà tó fẹ́ sin àkúrò bí àdìsàkíẹ̀ kí ló dé tí bàbá ọmọ ṣe mọ̀ tó ń sin ọmọ sí bàbá àti ìyá mi ọmọ tó ń sin àbúrò mi sí up to today kí ló dé tó yẹ pé bí gbogbo nǹkan tó jẹ́ ìwọ ọ̀dọ̀ wọn náà ti yan rè kí ló dé tó yẹ pé ìgbà tí òun ní sọ̀rọ̀ pé òun ò nígbà kan pa ọmọ bó ṣe pa ọmọ sí tiwọn ó ní ìdí tọmọ yẹn ṣe sọ̀rọ̀ yẹn. Madam, go buy your family make come up for here useless people see question wey person dey ask. kí ló dé ẹ̀ṣẹ̀ wo ni public ṣe family yìí tó jẹ́ pé ó jẹ́ pàtì tí àjẹ́ wa tó jẹ́ ká máa káàdì sùn tí gbogbo bùkátà gbogbo owó ta fún ẹbí láti fi bá wọn wá justice kí ló dé tó yẹ pé àwa lọ́wọ́ gbà pé àwa lọ́wọ́ wọ́n ti sí. Baba no cause una now this evil crushing queen na dey carry fake rumor dey go the man no cause una upon all the cause una dey cause the man since then the man no cause una. 17 million wọgbó for Jesus Christ 17 million owó igbó a rí àwọn tó yẹ pé ní wọn ó họ́ gbàtọ́ tọ́ dé èyí ọtí tẹ́ yín ṣe ọtí tí eyín wọn ṣe o àwọn tó yẹ pé ọmọ wọn há sí ìlú wọn ọmọ wọn ti wà nílùú sí àwọn tó yẹ pé the background nínú ilé wọn ò ṣe rí ọtí fún nínú ilé nínú 70 million $70 million wọn sì jí owó yìí kí la ṣe fún gbogbo ẹbí alọ́ba tó jẹ́ pé àwa lọ́wọ́ di fraud ṣé àwa la pa nínú ọmọ ni ṣé àwa nínú ilé nígbà tí tó jẹ́ tó wá pa bọ́ bá ti ṣe àgbà bẹ́ẹ̀ ṣé àwọn ẹbí wa wà bẹ́ẹ̀ kí ló dé kí la ṣe fún ẹbí òṣì. Now na ẹbí òṣì for insulting all those the whole family. Ebony na your family be ẹbí òṣì ẹbí olè ẹbí àjẹ́ ẹbí òfò. Why will people be insulting the whole family? What's wrong with you? They call una for justice. Now na ẹbí òṣì. Now na ẹbí òṣì. Now think say na only Papa Mohbad dey that ẹbí. Now only Papa Mohbad dey that ẹbí. Una go just dey insult all the whole family. What's wrong with you people? Now good go kill you. I don't understand. You be insulting the whole family of Aloba. What's wrong with you guys? Emma Keku ni because they not call you now. Àwọn náà wà nínú association yẹn bọ́ síta kọ́ fún elépè ta ló ń fún ẹ lówó torí ìwọ náà máa ń rán síta fẹ́ wá ṣọ́ọ̀tì wa. ẹ má gbàgbé ìyá aláṣọ́ra tó gbẹ o ìyá gbọ́ǹkọ́ o ẹ má gbàgbé ìyá gbọ́ǹkọ́ o. ìyá gbọ́ǹkọ́ gbogbo yín tọrọ síta ẹ wá ẹ jẹ́ kí n sọ fún yín kò lè wọ́ọ̀kì ẹ̀ lè wá sínú ilé a fẹ́ mọ̀ nǹkan kí lẹ̀ ṣe tá a fẹ́ fi jóná kí ló wà láàrin yín bàbá Mohbad kí ló wà láàrin ẹ̀ tí mo ní kí ló wà láàrin yín nǹkan kan wà láàrin yín ẹ bọ́ síta wọ́n wù mí jọ nítorí ọ̀nà ọmọ ọlọ́mọ bọ́ta ètò ọ̀nà bá mọ̀ nípa bàbá akọ ẹ tú síta àsìkò ti tó. Because your baba akọ no get any secret. Bàbá akọ ò ní secret ní Ebony. Bàbá akọ yìí ò ní secret ní. torí màá tẹ́fẹ́
Baba Oko no get secret. Your Baba Oko never sleep with somebody before. He never jail, he never do anything. Kegumi wa to sita. Your yeye husband, Ebony, they not get secret for their family. Oh, Lori. Ṣé wọ́n tó wá fọ́ níjù? Gbogbo àwọn tó múlẹ̀ lórí kéèsì Mohbad, àwọn ẹbí ẹ̀ náà mẹ́ta tó múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣé mo wá surprise? Mi ò wá surprise. Ọmọ fàtí ìyàwó lẹ́nu wọ́n ti fapẹ́rẹ́ hàn brọ́dà mi. Ìyàwó lẹ́nu sá. Ẹ wo mọ́mí cross queen. Ṣé Sir, let me question kan. Nísìnyí sáré jọjọ má jẹ́ kí n thought mi. Please don't let the thought get off my head, please. Sorry, please. Cross queen. Ẹ mọ̀ pé ṣẹ́rí kìíní kan. You people getting style of who I'm buying. It's just that I wish there was a better communication and better agreement among all of us. Because the country queen and these people they were saying, even Paparano, they were saying it, but it was not clear to us. So we thought they were against justice. Cherry, our family go. Law of justice of what she whining. Our go obstructor of the justice. There is no any company. Because yes, government get this one, but Papa Mohbad that our family our go. Wọ́n ṣe wà ní selective justice gan wá ìkọ̀kọ̀ pa àwọn àti òun pọ̀ agreement wọn work out wọ́n ṣe bọ́ síta àwọn àdèkèrè la máa ọ̀pùtù gbogbo ẹ̀ síta ní dákẹ́ bàbá Mohbad jẹ́ tó lọ ṣe part 2 orin ní o àwọn ò dákẹ́ o a máa sọ̀rọ̀ lọ́dí o bàbá Mohbad o àwọn ò dákẹ́ o ṣe ti gbọ́ so get ready because wọ́n ṣe wà ní àgádágodo náà máa fà gbé yín. Because ìgbà wa ká shut up so ogun ìdẹ́sí náà ń ṣe kẹtù padà lọ síbẹ̀ ó máa dalẹ̀ gbogbo ní lórí mi ló bá dẹ̀kẹ́ ní máa fi pàṣọ máa fi nà gbogbo níbẹ̀ lọ kọ̀ọ̀kan ẹ ṣe. Mr. Yomi, question for you. Ní ìgbà tí Ṣadé sọ̀rọ̀ gbà yín ó lóun rẹ́jẹ̀ bàbá Mohbad rẹ́jẹ̀. Talent tó fọ aṣọ ẹ̀jẹ̀ ìyá ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ̀ bàbá Mohbad ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ̀ àjọjọ́ ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ yín because tí bàbá bá rí ẹ̀jẹ̀ tí ò sọ kọ́kọ́ mọ́ ń pa ẹ̀ ìyá Mohbad fọ bẹ́ṣíìtì àdúrà sọ pé bẹ́ṣíìtì yẹn lòun fi sùn. Àkíkà ọ̀rọ̀ rẹ o ṣé ti rí báyìí. àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bẹ́ṣíìtì yẹn àdúrà lòun fi sùn ìyá ẹ̀ lòun fọ̀ ṣàdédé rí ẹ̀jẹ̀ payanu pọ̀ sọ̀rọ̀ ṣe rí Mohbad ṣi ẹbí yà ó ṣi ilé yà ó ṣi ẹbí yàn. Bóyá rẹ̀ ti wá ṣẹ̀wọ̀n láyé tó kọ́kọ́ wá tẹ́lẹ̀ tó wá padà wá tó wá ṣèbínú ẹ̀ tó wá fi irú ìyà tó yẹn tí wọ́n fi jẹ́. I want to believe first life Mohbad ó ní issue pẹ̀lú bàbá ẹ̀ ó ní issue pẹ̀lú ìyá ẹ̀. Bóyá wọ́n wá fi jẹ́ láyé ilé tó wáyé because those people are wicked people. Ìyá ẹ̀ sọ̀rọ̀ kan nígbà tó lọ sí conference Mr. Yomi. Ó sọ̀rọ̀ kan Mr. Yomi ó sọ̀rọ̀ kan ó ní ṣùgbọ́n ti kọ́ ní bóun ẹ lọ wo containers ẹ̀ nínú ibẹ̀ yẹn ṣùgbọ́n fòun pa owó ẹ lọ wo containers ẹ̀ nínú ibẹ̀ yẹn. Ẹ wá sọ fún mi pé Mohbad ò ṣẹ̀yà ẹ̀ ó ti ṣẹ̀ láyé tó wá tẹ́lẹ̀ bóyá ayé ilé ló ṣẹ̀ṣẹ̀ wá settle scores yẹn. Ayé ilé náà ló ṣẹ̀ ẹ̀ kò dáríjì ni. Kò dáríjì ni. Bèbí fìbé ó lè ti ṣẹ̀ láyé mi. Ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ wọn. Tó a ti sòótọ́ lórí ọ̀rọ̀ Mohbad tó dẹ̀ mọ nǹkan tó ṣe ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ ẹ̀ wà lọ́wọ́ yín. Ẹ̀jẹ̀ ẹ̀ wà lọ́wọ́ wọn. But you know what they did? They took advantage of the public and they were lying, giving different stories, giving different narrations. Mo máa sọ pé tẹ́lẹ̀ pé tẹ́ bá fẹ́ mọ̀. Mo ṣe fa lọ́ba ó jẹ́ lọ o, wàláì ó jẹ́ lọ, ẹ̀sùn á ké lórí ẹ̀. Ngozi go pa. Ó jẹ́ lọ fún irọ́ tó pa fún public.
Waji, Joseph Aloba. Now your husband, I go suffer and Ngozi. Let's go back. Except say the man call you for inside Let's this go back justice. to the beginning. I don't know what is your problem. Why are they now changing their words? Was Baba in that house? Evil people. Useless lecturer. Olórí ibu, shameless idiot. The autopsy tó ṣe ṣe béèrè pé kí ló dé tí wọ́n ṣe examine ní gbọ̀ngàn orí yẹn bóyá ó ní crack ni bóyá bone yẹn bóyá ó kán bì kan ni. Your husband like they draw one leg they go. That could be done in Nigeria here. Only láti gbé lọ síbi kan. Because of examine the truth in Sami Jojo. You don't want to see all the truth, but you can't come examine body yẹn. Machine The yẹn way wà people are insulting the man really show you don't have home training. Federal Medical Center are well equipped. Wọ́n ṣe pé bóyá ọ̀rọ̀ ẹ tẹnu a kò máa rọ́bìṣì Nàìjíríà ni o, but our hospitals tó bá ti jẹ́ ti government they are top notch equipped. But wọn equipment ni wọn nílò bí a torí pé wọn ò mọ owó ẹ̀ ni. Kí ló dé tí wọ́n ṣe examine ní body yẹn kó wo gbogbo ẹ̀ doctor sọ ní ọ̀tọ̀ ní court ló ní pé àwọn test lẹ́fẹ̀ẹ́ fi mọ̀ bí ó ní crack test tissue body tó ti rotten lẹ́fẹ̀ẹ́ fi mọ̀ bí ó ní crack àbó fi ṣe kíníkan àbí the spine why tí ẹ ṣe examine ní body yẹn thorough examination of that body the only thing they went there to do was just to cut part of his body the only thing they did. They went there to cut part of the body, the liver, the clinical. Why was the full body not thoroughly examined? Take whoever corner, more now. Machine, why didn't they do it? And according to X-ray lásán. Did they do it? They did not. Pathologist tó dé tó gbé doubt dé mo pé àwọn tó gbé wá gógó ọmọ wọ́n ti gbé wá gógó mi ìrírú ẹ̀rí Mr. Yomi mi ìrírí láyé mi pé wọ́n fẹ́ ka result handout lọ gbé wá wọ́n mú méjì wá àní mò ń wo báàgì máa ẹ̀yìn máa nìyẹn ni mo wà àwọn sítì bí ẹ̀yìn ẹ̀ ni mo wà. Mommy Ojo, you can bear witness now. Mo ń yọjú wo inú báàgì. Sam Jojo, ẹjọ́ ẹ má bínú, ẹjọ́ gbọ́ ní pathologist yẹn ló ń ti wá. Lọ́ba rántí kó introduce ara ìbò ló dárúkọ. Ó ní UCH, ó ní UCH, bọ̀ kò ṣe Nàìjíríà, kò ṣe ìlú òyìnbó. Ìlú òyìnbó, ó ti kàwé ìlú òyìnbó, bọ̀ kò ṣe ìlú òyìnbó ló ti wá o. Kò ń ṣe ìlú òyìnbó at a point ìgbà tó rí pé kìnìún yẹn ti yíwọ́ ló sọ pé wọ́n sẹ́ndì sample kan sí Europe níbo ní Europe ló sẹ́ndì ẹ̀ sí kò níbo ní Europe ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín pathologist oníwádìí next question kò sí cross examine kankan he will not come ẹ gbàgbé ẹ̀. ṣé ẹ rántí Sami Jojo má bínú Lady Ebony ṣé ẹ rántí pé Bukky dé autopsy Sami Jojo is this autopsy yes, does it worth 30 million. ṣe rí autopsy tó ṣe yẹn normal tó bá fẹ́ ṣe autopsy yẹn tó ṣe yẹn kò tó 2 million nǹkan tí wọ́n ṣe yẹn body tọ́lọ́ wọn kọ̀ tí wọ́n ṣe yẹn kò ní kó tẹ̀ lọ́ṣọ́ autopsy Nàìjíríà ni. Bukky Jesse the autopsy for 30 million ṣé ìyẹn ṣì ń bọ̀ ni àbí kò tí ì dé. ẹ wo ẹ jẹ́ ká sọ tòótọ́ ṣe autopsy kan. Lady Ebony. 30 million bóyá ẹ wá ẹ jẹ́ kí n sọ fún yín 30 million yẹn. Kíni copy and paste lọ ṣe. ẹ máa gbọ́ 30 million ní ṣíṣe òun ni eléyìí tó fi ṣe ní inú ibẹ̀ náà ti ṣe ní jáde ní 30 million tó ẹ̀yin ni autopsy fún mi. Bukky Jesse coffee ọ̀wá bí so Ani. Bọ̀dá mi ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú. When I was when we took up a case. Ọ̀rọ̀ ti fowó yín ọ̀dà aṣọ gáùn lẹ́kọ̀ọ́ látẹ̀kọ́. Mr. Yorùbá ẹ máa kọ́ káwọn ẹ̀ wọ́n àwọn ti yàtọ̀ sí táwọn náà fún wọn lórí. Ẹ máa kọ́ káwọn ẹ̀ lẹ́nu. Wọ́n ti fowó yín ọ̀dà gáùn látẹ̀kọ́ ní owó wa.
ẹ wá ẹ ti ẹ̀gbọ́n Sami Jojo má bínú mo fẹ́ bí Sami Jojo mo fẹ́ bí ẹnì kan Sami Jojo mo fẹ́ bí ní question Sami Jojo ẹjọ́ ní sọ ibo lọ́wọ́ àgọ́ àgbúrò àwọn ẹtí ilé ní ọ̀ tí ìjáde láti ṣàlàyé ọkùnrin sí 30 million wà ibo lọ́wọ́ àgọ́ ẹlẹ́yìn ọ̀mà ìtì ìjáde Bukky jẹ́sẹ̀ 30 million autopsy ṣé ìyẹn sì ń bọ̀ lọ́nà ní àbíbá torí kò yé wa o. wọ́n náà update lẹ́yìn pé òun máa jáde. ìyàgbó Mama Rich Grace 30 million autopsy yìí ṣé ó sì ń bọ̀ lọ́nà ni torí ọ̀rẹ́ ilẹ̀ fi ara gbá Joseph Aloba nínú courtroom. sọ ní káwé lọ́wọ́ yìí o. Ó lágbára o. Critical dummies, critical criminals. Cherry Guinea. When was the case of Monday Ariyo was happening then, me and Just Adetong went to Ipokia where everything happened. And Just Adetong and one person, Timo Fedaruko, one of them found the autopsy, but boy to Queen Monday Ariyo, teacher no Pangbai. But found there, autopsy. They asked more price you touch the autopsy and it will be done. What they did, got up people say, they touch a Fumobari, Catalan 2 million naira. And you guys collected over $1 million naira. At a point, man, you want to say, it to your con, what you go. Oh, more. And what to fellow Danny, if you go to Madame was in the patience, she moved on. Ṣé mugun lẹ pọ̀ wọ́n èèyàn ni. Ṣẹ́rí even tó bá ti sọ pé wọ́n fẹ́ mú lápò wọn fi ṣe. Ṣẹ́rí wọ́n play game kan mo sọ fún mọ́mí Anjola. That's why I gave it to everybody that went to the inquest. Not tó tẹ́rù ò bá wọn pé whatever tó bá lè ṣẹlẹ̀ tó wá máa gbé kán gbé. Before that inquest, I knew a lot of people that was calling me, Sami Jojo, don't go. Teba lo maba ninja, koko gbodo se yin kiniko. Mr. Yomi, they played a card of fear into people, into justice seeker. They played a card of fear to them. People wọ́n máa gbé, wọ́n máa ṣe, wọ́n máa mọ̀. Wọ́n ti mọ̀ pé ara àwọn lọ wọ́n máa wà níbẹ̀ ìjọba tó wá fẹ́ kà. Irú èmi tí ìbá ti sí bẹ́ẹ̀, nǹkan tó wọ́n bá gbé jáde. They knew the game now. That's why I saluted people that went there with They so now encourage the people. Nǹkan jáde onírọ́ ni mò ń pa Sami Jojo owó ní kókó àtàrí bá onírọ́ là ń pa pé nǹkan tó ń sọ nìkan ló right. Mr. Yomi, ọjọ́ tí wọ́n fẹ́ ka yín tó fẹ́ ka autopsy níbi pé court yẹn scanty what everybody was waiting for and the court was scanty. Gbogbo wọn tó wà bẹ́ẹ̀ yẹn ni mo mọ̀ tí mo lè dá wọn mọ̀ tí mo mọ̀ ọmọ kókè ẹni báyìí. The court was scanty and west wọn ọmọ nǹkan tó lè ṣẹlẹ̀ ẹ dẹ̀ play card yẹn kó kọ́ máa fọlọ́pàá kọ́ wọn kan ní so that they will not come so ẹ máa wá gbé narrative yẹn wá so if we talking about it wọ́n sọ pé it is not over. The pathologist said it's still coming. Come and do what? Kí ló tún fẹ́ wá sọ ṣùgbọ́n fẹ́ bèrè question lọ́wọ́ mi. 30 million not of Sangojo. Wọ́n 30 million. Wọ́n 30 million wọ́n mọ̀ pé. Òun náà ni mò ń sọ fún yín. Òun là ń sọ yìí. Wọ́n try wọ́n fẹ́ kí wọ́n try gan. Wọ́n fẹ́ lé àwọn èèyàn kúrò irọ́ lẹ pa. Ìrọ̀lẹ́ pa babaláku bàbá yóò lè lé wa ẹ̀yin kọ́ lè gbé wa wá sí justice for Mohbad lè lé wa Josi ìwọ kọ́ ló pè mí wá ò lè lé mi I came voluntarily to fight for justice for Mohbad you did not invite me and you cannot send me away Joseph Aloba ó kéré. Mo tiẹ̀ ń ṣe ní ìkàbára wa ní over 4 decades of my life tí mo ti fàdíyà tí mi ò pààyàn. Mama wa bẹ̀rù ọlọ́pàá. Does that make any sense? They want play card here for everybody. But can't you see they cannot even there's even not the Mohbad. Ṣàwọn abẹ́ ni okay Sami Jojo máa gbé Aloba Joseph Aloba yìí tó fi kọrin ọ̀tẹ̀ fáwọn tá a dáwó fún ẹ tá a tún ayé ẹ ṣe ó máa kọrin ọ̀tẹ̀ fáwọn tó pa Mohbad kẹ ó máa kọrin ọ̀tẹ̀
àdàbí àbí wọn àdàbí àbẹ̀rẹ̀ placenta mà ló ń kọrin kiri ó máa kọrin fáwọn tó ń tẹ̀ ní Mohbad lẹ́gbọ̀dọ̀ Joe Frame olórin ìsọnù ó máa kọrin fáwọn tó pa Mohbad àdàbí ìyẹn orí ẹ̀ ló máa jàlé Joseph Aloba orí ẹ̀ ló máa jàlé wàláì wọ̀. ìyá tó pariwo Yomi Fabayi àti Samu Jojo kò pariwo ìgbà tó máa pariwo àwọn tó lóko ìgbà. ọmọ àtìbà àwọn tá a mú Joseph Aloba láti inú ẹrọ̀fọ̀ ló wà a mú atún ẹ ṣe àwẹ̀ fún ẹ dáṣọ sí ẹ lọ́rùn ìgbà tá a tún ẹ ṣe tó wá kọrin ọ̀tẹ̀ fáwa àwọn tó pa ẹ lọ́mọ orí wọn ló kọ́ fún wọn àdàbí ìyá ń jà. Cherry, nǹkan tó fọ́nì tí mo ní kà láti. Àwọn àgbàlagbà wọ́n ní orí pé àṣèré gbàgbé ni. Owó ni kókó. Ṣé o mọ̀ pé tó tiẹ̀ fọ́nì tó fọ́nì ìdí ni pé wọ́n wá ka autopsy. Mr. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ṣe lọ́fẹ̀ẹ́ níjọ court ibi tí kíni ẹ̀ tún mi dé ibi tí gbogbo ẹ̀dẹ̀ tó ti ara ń kan mi dé. Lọ́ọ̀yà Samulari ó ń tẹ fóònù ó tó yẹ ń tẹ fóònù báyìí mo pe lára àwọn security ẹgbẹ́ ẹ̀kú ṣẹ́tìrì ó ń tẹ fóònù wọ́n gba fóònù lọ́ọ̀yà Samulari wọ́n lọ fún magistrate ni ó ń bi tó ti yọ tẹ fóònù tọ́ka sí ìgbàlọ́ ẹ lọ́wọ́ wọ́n gba fóònù fún magistrate because I was just pissed off àní kí n máa yọjú wo báàgì lórí tọ́ka ṣé mo fẹ́ jí nǹkan nu báàgì ẹ̀ ni because I was so confused like àbí ẹyin máa gbé báyìí jáde ni àní white paper ló fi sínú báàgì kó kọ́ nínú báàgì yẹn nínú lẹ́yìn handout sí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. handout ló mú wá handout Sami Jojo handout ló gbé wá wọ́n wá gbé dání wọ́n dẹ̀ ní wọn ò ní já ọ̀ǹtì tán bá dé kóòtù ó yà mí lẹ́nu pé ṣé ohun tó fẹ́ wá já fún wa nìyẹn God is watching. Ṣẹ́rí. Bukky Jesse gbé wa débẹ̀ o $30 million autopsy à ń retí ẹ o. Ìjọ tí bọ́sùmá wà bíbá ẹ̀ last mo béèrè lọ́wọ́ ẹ̀ ń pé kí ló bí òyìnbó máa ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ́dọ̀ kọ́dọ̀ láti ló ti ń sọ gbà pé àwọn máa gbé wá ní pé ọ̀bẹ ẹ̀ gangan ló máa já ń pé òun fi pé wọn lè tán pẹ̀lú ẹ̀. Now wọ́n ṣe autopsy ẹ jọ Mr. Yomi ẹ bá mi béèrè nígbà tí bá rán yín níṣẹ́ tí mo ní pé òkè Mr. Yomi ẹ bá lọ sí Kétu kẹ wá dé kẹ máa sọ pé àwọn olùkọ́ kọ́kọ́ rán lọ tẹ́lẹ̀ ìgbà tó dé Òṣòdì ó bọ́lẹ̀ ó jẹ gálà ó mú kó $5 ìgbà tó lọ ó ṣe kíní kan kí ló kàn yín pẹ̀lú owó ní kókó tí mo rán ẹ kẹ lọ kẹ sọ kẹ jábọ̀ ẹ̀ fún mi pathologist wọ́n dé kí ló kàn pẹ̀lú government autopsy why do you have to make a summary about it ìwọ̀n tó rán ẹ kó ṣe é kó bàbá ti sọ pé sọ díẹ̀ kó gbẹnu dákẹ́ iṣẹ́ tó ń rán ẹ̀rọ jẹ́ kí ló kọ̀ ẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. ìgbà tí mo ti gbó fọ́ọ̀mù káàkiri platform Joseph Aloba ó mà ní kí n sọ díẹ̀ kí n gbẹnu dákẹ́ tí mo ń polówó GoFundMe fún ẹ kán ṣàánú ẹ ó mà ní kí n sọ díẹ̀ kí n gbẹnu dákẹ́ wà láì wà á pọ̀. Joseph Aloba wàá káwọ́ sẹ́yìn báyìí wájú adájọ́ wàá rojọ́ nítorí fowó ṣe Ọlọ́run ìwọ ò tí mọ̀ kankan ó rò pé ó jẹ lọ GoFundMe ṣàkáǹtì ẹ Joseph Aloba wàá ṣàkáǹtì ẹ èmi crunch queen mò ń káàkiri di platform to platform ó mà ní kí n sọ díẹ̀ kí n gbẹ́nu dákẹ́ ìwọ wàá káwọ́ sẹ́yìn iwájú adájọ́ wàá ṣàlàyé $100 nǹkan tó fi ṣe wàá ṣàlàyé. We go. You give us our money. I'm a gamusini. Kò síbi tá a lọ. Nǹkan tó fi ṣe wàá ṣàlàyé. Wọ́n ní ká má sọ̀rọ̀ sí Joseph Aloba. Ó bàjẹ́ gbogbo yín. Ta náà lè sọ̀rọ̀ sí. Àwọn tí wọ́n lò wọ́n. Àwọn agent Joseph Aloba. Kí ni èjì ẹ̀? Crush Queen. Àwọn agent wọn lọ sọ gbogbo yẹn. Ẹni pé wà tí bàbá yẹn tó bọ́ta tó ní tọ́níyà ẹ consult Yomi. Ó náà àwọn olè wá bá mi àfi iṣẹ́ mi lọ bá wọn ni ẹni kí mi ò fèsì. Mi ò ṣàgírí èmi ṣẹ́ tèmi lọ because there is no point in my buying or my figure. I've noticed that what is expected of a family that is looking for justice from an NGO wà tẹ́mi expect kọ̀ mo báyìí nígbà tẹ́lẹ̀ rìn láti fi lọ sí Àbújá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ lọ bá Oríyọmí sórí Yomi Hamzat lórúkọ jèmi lọ ní àbí ó ní foundation tó better ju tèmi lọ àbó ti jà fún human rights jèmi lọ
gbogbo àwọn náà sọ nígbà tá à ń fa ẹ́ńsàsì kò sí ìta at the end of the day when I got to hear that I have to come to meet him I know this is something fishy but kẹ́tọ́ lè sọ pé ẹ kàn sọ pé ẹ máa béèrè owó ẹ máa ṣe bákan bí ìdíkẹ́ máa béèrè owó is the fundamental right of the public to demand for public accountability which is sacrosanct and it's germane. Mo tell me kọ́ bẹ̀ sọ ni pé ẹ itemize what are the things that you have said. Kí ẹ gbọ́dọ̀ mi kí ni àwọn nǹkan tí ẹ rò pé ẹni kan fowó ṣe tó fowó ṣe can go out there and ask somebody to ask for the exact prices. Ọmọ Fábíyì wà láì bó lẹ́nu bẹ̀ torí mo mọṣẹ́ tí mo ṣe lórí GoFundMe mo lẹ́nu bẹ̀ gidi. Ó sì bẹ́ẹ̀ tí wàá ṣàlàyé kan tó fowó GoFundMe ṣe. Ẹ láti itemize ẹ. Ẹ bá mi solve mystery Mr. Yomi. Ẹ bá mi solve mystery. Ẹ jọ̀ọ́ tó lọ. I want to solve this mystery. When they first read the first autopsy, Baba busted into tears. Ó bú sẹ́kún. Nígbà tí wọ́n ṣe eléyìí, ẹ̀yìn ẹ̀ ni mo jókòó sí. Baba Katara. Baba at least tó bá tẹ̀ bẹ́ ẹni sùúrù. Nígbà tó ka ilé, ṣé kò yẹ kó bú sẹ́kún pé not again. Àbí ẹ jọ̀ọ́. First one tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, ó bú sẹ́kún, everybody was saying the internet was Baba cried, Baba was crying. Ẹni kì í sọ̀rọ̀ ní ẹ̀jẹ̀ dá yín lò. Ẹ̀jẹ̀ ń bá yín dáhùn, ìbẹ́ ní sọ̀rọ̀ ẹ̀ ni. Ẹ bá mi dáhùn ẹ jọ̀ọ́. Tí bá yẹ sọ̀rọ̀ ẹ̀ sí ẹ̀ mọ̀ pé mathematics ni 5 plus 5 10 ni 3 plus 7 10 ni 2 plus 8 10 ni so ìdí máa ti lò bẹ́ẹ̀. Ẹ bá pè é 2 plus 2 4 ni o. Econometrician ni mí, màá bá yín ṣe tẹ́ bá ti parí, màá bá yín continue. Ohun tẹ́mi kàn máa sọ fún yín ni pé iṣẹ́ ń gbọ́dọ̀ mi. My own opinion, as at that time, Baba was thinking that the government, Baba was thinking that corona inquest don't be the day. He did not understand how did he emanate. Is it part of police investigation? Ṣé àwọn ọlọ́pàá tó ń ṣe ìwádìí ikú ọmọ ẹ̀ ni wọ́n gbé jáde pé àwọn òun lè wádìí yẹn tán o corona inquest ló lè bá wọn ṣe o. Baba ò fẹ́ understand who actually initiated the corona inquest. Ṣé gọ́ọ̀mẹ̀ntì fúnra wọn ló gbé dìde? Wọn ò fẹ́ mọ̀, wọn ò fẹ́ kí wọ́n sòótọ́ yẹn fún wọn. So at the end of the day, they made him understand that thing is going to favour him. As at that time, so that gbogbo nǹkan táwọn fẹ́ get táwọn fẹ́ mi gẹ́ yẹn, that girl that he wants to give, màá ń jẹ́ òmùkú màá fi ẹ̀ lákàlàkà. Tó bá tẹ́lẹ̀ bá padà sí agreement ní ti tẹ̀lé lálá ọkọ. Ṣé ẹ̀gẹ́ ìkọ́mọ̀ sọ? So my own understanding, Baba reacted to that. With that, like what? Ṣojú màá tì mí ni. Ṣé ẹ̀gẹ́ tì mí? Ṣé kò sí kó àbá gbogbo initially kò sí kó àbá ló bèrè DNA. Baba also followed the public noise to demand for DNA. Nígbà tó ń gbọ́rọ̀ wọ́n ní wọ́n gbé placenta fẹ́yàn kan wọ́n ṣe kiri kan. So the core of the matter is every step tí Baba ń take tó fi wá justice, he was doing it after he realized that the public are seeing what might be lurking in that particular case. Ṣé ẹ get me? So whatever the case may be, the second one, Baba ẹ mọ̀ pé tó bá ti dé Baba ti wọ okay ẹ lọ wo picture àbágbà tí kéèsì kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ wo picture sí ó jìnnà síra wọn gan. Kò sí èyí Baba has come out to tell you he is now more comfortable. So Baba ò lè máa ké wọ́n ẹni tó bá ti ní fíìmù kì í ké. So ẹjọ́ ọ̀lẹ́ ti rí ògùngùn kókè àbí kí ló kó sọ̀kọ́ àfi inú fíìmù. So Baba náà ti di star mi tiwa wọ́n ti ń kọrin orin tó yẹ kó wọ́n ní kò tí ju ó yẹ 3,000 lówó lórí audio mark àgbo lọ́gbèsí Baba láwọn ní kò so ma all over the world tó ti wá wo tó ti gbọ́ orin náà báyìí ó sú mi o àwọn fans Baba ò tiẹ̀ ń download orin so that's just it Sami Jojo whatever the case may be they frustrated us wọ́n tiẹ̀ da èmi láàmú gan wọ́n dẹ̀ fi mí wọ́n tiẹ̀ tún rọ́bìṣì èmi wọ́n kọrin fún mi yẹn ládùúrú wàhálà àti ìyà tí mò ń jẹ tí wọ́n ṣe kó bí àbọ̀ it's quite funny ní tó ń dùn mí jù ni pé àbúrò my step brother ẹ mọ̀ pé ẹ máa gbọ́ tí gbogbo ń gbé gbogbo ọ̀rọ̀ gbogbo kò sí nǹkan tí wọ́n lò wọ́n ní step brother mi kú ṣe gbá kan when my step brother died ṣé ń gbọ́dọ̀ mi I went to the police wọ́n bá yẹ yé àbúrò Yomi Fabayi ni and the police and the government of Ogun State told me it's court related tí n bá ṣe anything àwọn court máa tó ti mi lẹ́yìn wọ́n máa pààyàn lọ
and they began to do the job, and they arrested all the culprits, and they charged them to court. And why imagine? Normally, I want the kind of noise, but justice is being served. Oh, to farabalẹ̀ lórí yẹn, the same camp yẹn náà ni wọ́n tún lò láti máa fi gún mi ní ewo. Ẹ wá woru pain the thing I ma go through while you are fighting for other person's child. Even when I fought for my own, wọ́n tún rubbish ẹ̀. How many people ló lè gbà? How many people ló lè gbà like to go through government? So I've answered you, Sam Jojo. It's quite sad. Ẹ jọ ń tọrọ lọ́wọ́. It's quite sad. Mr. Andy wà bẹ́ẹ̀. Sam Jojo ẹ̀jẹ̀ má dùn fẹ́ súré sọ̀rọ̀ kan sà. Ṣé a lè gẹ́ẹ̀tì pé bí ẹlálẹ́ tó bọ̀ta yẹn nọ́ọ̀sì yẹn lọ gbé wá lóru yẹn ṣe hàn pé kíní ó lè tẹ̀lé wọn tèmi ṣe rò sí ìkọ́lẹ́ kí n wọlé nìyẹn pé lóru tó bọ̀ta yẹn àbí nọ́ọ̀sì yẹn lọ gbé wá torí Wùnmí sọ pé nọ́ọ̀sì kan súnmọ́ jù tẹ́ bá rántí bí nọ́ọ̀sì yẹn lọ gbé lóru yẹn. Andy, oh yes, sọ̀rọ̀. You've been here for long. Andy, abeg talk. You've been here for long, sir. Àwọn ọ̀gá méjì wà ń bẹ̀. Mẹ́rin gan. Sam Jojo, Lady Ebo, ní Cursch Queen, Yomi Fabayi. Èmi ò lè sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, mò ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́ kí lẹ rí sí pé wọ́n ka rìsọ́ọ̀tì nínú handout ṣó ti ṣẹlẹ̀ rí ní ìlú òyìnbó tẹ wà because àwòkọ́ṣe ní Nàìjíríà ń wò ṣó ti ṣẹlẹ̀ rí àbí ok Mr. Yomi wà nígbà ẹ̀ Mr. Yomi máa ń ṣe fíìmù dáadáa bí ẹ̀rẹ̀ ti ṣe nínú fíìmù rí. So Mr. Yomi àti Mr. Andy ni mo fún ní question yẹn. Mr. Andy ṣe ti rí ní lọ́dọ̀ yín. Mr. Yomi ṣe ti kọ fíìmù kan bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n wá ka autopsy wọ́n gbé handout wá kárí. Èmi ò rí rí o bóyá new method ni ó wà ń sìn ní ẹni Naija. Mr. Yomi Fabayi ẹ jọ̀ọ́ ṣe ti kọ fíìmù kan rí tó wáyé pé inú fíìmù yẹn ẹ wá náà máa ṣe autopsy tí wọ́n á pè ìgbà tó máa gbé dé inú brand inú paper inú handout ló ti wá kà á because ẹ̀mọ̀ pé wọ́n Yorùbá fíìmù yẹn máa ń fọ́ nìkan kò sí nǹkan tí o tán kì í ṣe ń gbà mí. Àwọn ẹ̀fẹ́ máa bú ṣẹfẹ́ bèrè question àbẹ̀fẹ́ bú Yorùbá movie industry ẹ fi tí pathologist pátápápá ṣe ẹ fi ìsẹ̀mẹ̀ ẹ ní oníkọ́ story lọ́bẹ̀ ẹ má bù wá ẹ lọ àwọn fíìmù ẹ lọ wà gbé sórí fún kẹlọ́wọ́ oníkẹ́dẹ́ kẹlọ́wọ́ owó orí ẹlẹ́wọ̀n kẹlọ́wọ́ mẹtọ́mì kẹwàá àwọn fíìmù táwa ń ṣe ebi ò ń ṣe ṣàkúṣàkú movie o ìdílé ẹgbẹ́ òṣèlú ọmọ o kò yé gẹ̀ẹ́tì mo gẹ pé àwọn gẹ̀ẹ́tì lọ tí mo sọ. àní mo gẹ sẹ́ẹ̀ àní kò ń ṣọ̀dọ̀ wa bóyá fíìmù àwọn Haúsá àbáwọn fíìmù àwọn Indian fíìmù àbáwọn fíìmù. Ṣé ìbá wo fíìmù Haúsá ni? Kàdákàdá o. Kàdákàdá o. Kò ṣáà ṣe fíìmù tiwa. Nǹkan ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwọn máa ń ṣe nínú fíìmù wa ni pé tó bá fẹ́ dájọ́ wá ní èyí ní ìdájọ́ mi àmọ́ dìrẹ́tọ̀ bá ní ó yẹ ẹ̀sùnsẹ̀ àmọ́ wá sún ẹsẹ̀ kò tí èyí ìgbà tí yóò yé bẹ̀rẹ̀ sí èmi ní ọ̀ ń sún ẹsẹ̀ tó bá fẹ́ dájọ́ kí ló náà dìrẹ́tọ̀ wá ní káwọn sún ẹsẹ̀ nígbà tá a kọ́ṣẹ́ kò tí so àwọn ẹ̀kọ́ ìmọ̀ wá ṣe tá à ń ṣe gbà ẹ̀yìn àrẹ́ sì yẹn wọ́n. Because until they can prove to me, I think I was on the platform today and the person was asking if we were to take autopsy and she won't show body she won't display kankan and they were telling more display and ibi tí Nàìjíríà bá dé yìí ibi tá a bá dé yìí kò yẹ ká máa ṣe wọn kankan tó yẹ pé at the end of the day wọ́n máa fún wa ní insult all over the world wọ́n máa pé no that come people that they are from third bóyá mususutu àbí mujashu láti jáwá tàbí ṣe Nigerians because Nigerians are always in competition with America àṣà máa fẹ́ ṣe pókì àwa náà wà bẹ́ẹ̀ ni but stuff like this is always a slap bí pé kọ́ mú ẹ̀rọ ọ̀fọ̀ kan fi ra gbogbo èèyàn lójú ni
a pathologist is coming and is coming with an handout. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ chapter 2 verse kìnnìkan your submission on the government kìnnìkan only yes my lord. Verse kìnnìkan you wrote yes my lord. Page 45 you wrote something about kìnnìkan only yes my lord. You don't even bring your own results. What are we expecting, Mr. Yomi? Èèyàn ya Mohbad. Samu Jojo. Èyí tí mo fẹ́ kí gbogbo yín kọ̀ mọ̀ ni wípé the first thing Mohbad wants to be established kó o tó bẹ̀rẹ̀ sí ṣe kí ìdájọ́ tó bẹ̀rẹ̀ sí jáde kó tó lọ mú whoever tó pa àwọn ẹni tó pa ẹ̀ máa padà mọ́ ẹ kàn brace up ni ó lè má jẹ́ sí gbogbo yín fọkàn sí but every other person tó wà nílé yẹn all of them will be punished for whatever role they must have played but ẹ kàn brace up ó lè má jẹ́ ní tí gbogbo yín fọkàn sí ìyẹn ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ó láti kọ́kọ́ jẹ́ kí gbogbo àwọn tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń rí sign díẹ̀díẹ̀ èyí tó yẹ kó adjust èyí tó fẹ́ parun kó parun ó ń gbá gbogbo wọn sí ojú kan and I must tell you in a real term àwọn èèyàn ìyá ti jà àwọn èèyàn gan o. ẹjọ bára engage live yìí o ayé yóò ní dàrú ẹjọ. nǹkan ti ba àwọn èèyàn gan o ẹ má rò bí àrùn Mohbad sùn o Mohbad ó ti túlẹ̀ ti pẹ́ ìyá ti jẹ àwọn èèyàn gan nǹkan ti ṣe wọ́n gan o ìmí tí ẹ̀ ti dàrú pátápátá ó wà bẹ́ẹ̀ wọn bọ́ta sọ ni o gbogbo àwọn pàǹtí ẹ̀wà àwọn ẹran orílẹ̀ èsì tó kàn mú wà lórí social media tó ń ṣiṣẹ́ ìdọ̀tí ìyá táwọn yẹn létà torí pé ìsà òkú ló ń bájà this guy is ẹlẹ́jẹ̀ funfun kò dẹ̀ sí àwọn tó bá mọ̀ nǹkan tó ń pè ní ìrìn àjò ilé ayé irú Mohbad yẹn kó tó wọnú ilẹ̀ gan ká bá sín gbogbo àwọn tó sín tó àbájẹ́ kó gbàgbé lóòrò ìdààmú burúkú bàbá wọn nǹkan máa ṣe wọ́n error tó tún wà bẹ́ẹ̀ danger tó wà bẹ́ẹ̀ ni kó lọ sí without him getting the justice whoever has a hand in burying him without getting justice nǹkan máa bá wọn àfàwọn tó bá jẹ́ kó wọ́n mọ̀ pa ẹ̀ rárá gbogbo ẹni tó mọ̀ pa kú Mohbad tó bá lọ́wọ́ ni pé kó lọ sí ìṣekúṣe ìdà kó máa dìdàkudà kó tó ní kó yanjú wọn so it's coming ó ṣe irúgbó bọ̀ ni. I have a question. Since Andy does not want to talk, I don't know why he doesn't want to talk. Andy, I don't know why you don't want to talk. Me ti dey call na question rí, ẹ̀yin tẹ́ ti lọ. Sami Jola mo tẹ́ ti lọ. Wọ́n Jola mo wọ́n tẹ́ ti lọ. Mo fẹ́ béèrè. Ẹjọ́ during the corona inquest proceeding. Tẹ́ àwọn èèyàn ní chance àti sọ̀rọ̀ wípé àwọn ní question àbáwọn ní ìbéèrè àbí ṣé àyè wà láti jẹ́ kí anybody sọ̀rọ̀ during the inquest. Mo fẹ́ béèrè ni àwọn tó wá. Wọ́n gbà kẹ́ anybody béèrè question. Wọ́n gbà. Láàárín àwọn èrò tó jókòó. Bẹ́ẹ̀ èmi béèrè question. Mo béèrè question lọ́wọ́ driver. Now this is my question. Mo béèrè this is my question. Okay. Over 500 people ló wà níbí báyìí. Bàbá Mohbad máa ń lọ sí inquest àmọ́ so ó pẹ̀lú àwọn èrò àbí mi sí ní pẹ̀sọ́ but wọ́n ní jọ́ tí Dàróṣà wá tí wọ́n examine Dàróṣà sọ wípé bàbá Mohbad mọ̀ sí environment tóun ṣe pé òun ló fún àwọn láṣẹ láti ẹ̀mbá Mohbad wípé bàbá Mohbad náà ó dà pé ó sọ pé òun ló ra pósí gan bí Dàróṣà ti sọ níjọ́ yẹn. So the question is nígbà tí Dàróṣà ń sọ̀rọ̀ yẹn why did bàbá Mohbad not say irọ́ ló pa lẹ́sẹ̀kẹsẹ̀ irọ́ ló pa mọ́ mi. cannot interject in court o local screen. a sọ wípé kàn interject a ṣàparí ọ̀rọ̀ náà bàbá Mohbad á dẹ̀ náwó sókè olúwa mi irọ́ ló pa àdìpọ̀ interject. cross screen ẹ má sọ yẹn ta o possible you can be charged for court contempt. No, but wọ́n sọ pé yóò dé sọ̀rọ̀ náà mo ń dáná sọ pé ó bẹ̀rẹ̀ question. Oh man, anytime now, you don't interject people like that. You are not getting my point. I'm not saying interjecting. I shall parí ọ̀rọ̀ at some point. I parí ọ̀rọ̀ àbí. So bí mo ń dáná sọ bẹ̀rẹ̀ question. Ó yẹ kí bàbá Mohbad náà lè bẹ̀rẹ̀ question kan tí mo ń sọ nìyẹn. Oh, lè bẹ̀rẹ̀ time yẹn sẹ́, he is under cross examination. Court là ń sọ̀rọ̀ pa ẹ̀. Cross screen. You are not getting my point. You are not getting. Ẹ farabalẹ̀ Mr. Babi. Ẹ farabalẹ̀. Ẹ má interject me. Hear me out. I never said you should interject. I am more knowledgeable than that. I'm not saying that.
Aunty Monjola just confirm wípé àwọn gan bẹ̀rẹ̀ question nínú corona. Baba Mohbad ìgbà tí wọ́n parí cross examination or whatever kí ló dé tí ò sọ wípé irọ́ ni ẹni báyìí pa fún mi ìgbà tí wọ́n cross examine. That's what I'm saying. I'm not saying kò interject ẹ̀. Kí ló dé tí Baba Mohbad ò sọ wípé èmi kọ́ ni mo ní kó ẹ̀ bá àwọn ọmọ mi èmi kọ́ ni mo rápọ̀ sí. Again, dying long when witnesses are being brought before the court. Tí witnesses tó bá sọ pé fẹ́ bá question tó fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tí lawyer lè bá béèrè tán the other person will ask. In the case of corona inquests, because other lawyers of other parties don't ask question. Tó bá the time tó bá sọ pé okay anybody tó fẹ́ béèrè question lọ́wọ́ ẹni yẹn from the public ni ẹni yẹn ṣe lè show interest. Is that not what I'm saying? Oh yeah, kí n bọ́ èèyàn yé ni. If Baba Mohbad ti di public, ikọ́ tí mò ń sọ nìyẹn náà. Kí ló dé tí ò béèrè ní tàmì yẹn wípé okay irọ́ ni lágbájá pamọ́ mi. That's what I'm saying. Ṣèwọ́n ní chance àti sọ̀rọ̀ nínú corona. Kí ni mo jẹ́ wọ́n béèrè? Ṣé èèyàn lé ẹ farabalẹ̀ ní máa farabalẹ̀ ní Fabayi? Gbogbo wa náà àmọ̀ nǹkan tá à ń sọ. You know what you are saying, I know what I'm saying. Ẹ mọ̀ nǹkan tí mi kọ́ bá sọ tábà tí wà ń tà báyìí. Ẹ máa lo èdè farabalẹ̀ fún àgbàlagbà. Àwọn tó máa change ẹ̀. Ẹni Mr. Yomi ẹ gbọ́ mi. Okay, Mr. Yomi ẹ gbọ́ mi. Okay, Mr. Yomi ẹ gbọ́ mi. Okay, ẹ má bínú ẹ gbọ́ mi. Mr. Yomi ẹ gbọ́ mi. Ìkọ́ tí mò ń sọ, that's why I ask kí n tó bẹ̀rẹ̀ question. Wípé ṣé àǹfààní wà láti bẹ̀rẹ̀ question àbí láti sọ̀rọ̀ nínú corona inquest? That was the first thing tí mo béèrè. Pé ṣé àǹfààní wà kí public ti ẹ̀ sọ̀rọ̀ during the court process? And Aunty Monjola sọ wípé àwọn gan bẹ̀rẹ̀ question during the corona inquest. Ṣó yẹ yín? So ẹ farabalẹ̀ ẹ má bóyá ẹ gbọ́ mi ẹ má bínú ẹ gbọ́ mi. Ìkọ́ tí mo sọ ni wípé lẹ́yìn tí Mohbad sọ̀rọ̀ yẹn lẹ́yìn tí Dàróṣà sọ̀rọ̀ yẹn ẹ má bínú brother mi ẹ má bínú. Lẹ́yìn tí Dàróṣà sọ̀rọ̀ wípé okay òun lòun ẹ̀ bá àmù àti pé bàbá Mohbad ló fóun láṣẹ. Kí ló dé tí bàbá Mohbad ò sọ wípé irọ́ ló pamọ́ mi? That is my question. And he was there. When he had the chance to talk, when the public had the chance to talk, kí ló dé tí bàbá Mohbad ò sọ because everybody mọ̀ wípé àti ẹ̀bá mi yàn ẹni yẹn láti kú. Ṣẹ́rí ẹ̀ka ṣẹ́kù ẹ̀lẹ̀ gbogbo ilé mo ti dáhùn mo ní wọ́n gbà kí n dáhùn question. Ṣẹ́rí question tẹ̀ ń béèrè yìí wọ́n rò nínú mi ní láti questa lọ yìí tí wọ́n gbé Sam Larry wá. Now Sam Larry bàbá Mohbad jókòó síbẹ̀ ó ń sọ pé òun ò fọwọ́ kan Mohbad rí. Èmi wá expect bàbá nígbà tí wọ́n sọ pé everybody béèrè question ṣé mọ̀ pé bàbá ló yẹ kó dìde kó sọ pé nígbà báyìí ó fọwọ́ kan nígbà báyìí ó fọwọ́ kan nígbà báyìí wọn ò béèrè anything wọ́n jókòó àwọn dẹ̀ ni wọ́n ní ẹ̀tọ́ láti nawọ́ sókè pé àwọn fẹ́ béèrè question tó máa dẹ̀ ní tó gbọ́ ẹ̀ wọ́n béèrè. Nǹkan tí mò ń sọ gẹ́lẹ́ náà nìyẹn. Dàróṣà sọ wípé bàbá Mohbad lọ fáwọn ní go ahead àti ẹ̀bá Mohbad bàbá Mohbad ò kántà ẹ̀. Kò sọ wípé olúwa mi when it was time for them to ask for pé lágbájá ọ̀rọ̀ tó sọ yẹn o irọ́ ló pamọ́ mi bàbá Mohbad ò sọ bẹ́ẹ̀. Èmi ò fẹ́ sọ̀rọ̀ kọ́ bára ẹ̀ kó mo defend bàbá Mohbad. Bàbá Mohbad ò sọ bẹ́ẹ̀ when he had the chance to clarify and say irọ́ ni lágbájá pamọ́ mi ìgbà tó ń give submission ẹ̀. Bàbá Mohbad ò sọ̀rọ̀ and he was in the court. Ni mo ṣe bẹ̀rẹ̀ pé ṣé àwọn èèyàn ò ní àṣẹ àbí wọn ò ní àyè àti bẹ̀rẹ̀ ní during the corona inquest. He kept quiet. Ìgbà tí lọ́yà Fágadé tún sọ wípé bàbá Mohbad sọ wípé a máa lọ sí immediately ó tún ní bàbá Mohbad ò sọ kò sọ ABC lórí ọ̀rọ̀ yẹn. So why is he keeping quiet in the corona if he's really innocent of all these allegations? Because these are allegations against bàbá Mohbad. Kí ló dé tí ó sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣílẹ̀kùnlẹ̀ fún wọn láti bẹ̀rẹ̀ question àbí láti sọ̀rọ̀? Ṣẹ̀wọ̀n David kọ́ ẹ̀yẹ́ fi lélẹ́ yìí o. You have right to criticize everything, but let's look for a way forward now. Mary Shelley, get your answer and let's talk. Can I make a contribution? Good evening. Can I make a contribution? Go ahead, sir. You are free, sir. Crunchy Queen, I think. See, like Yomi said, a court process doesn't work that way. This is a cross-examination. Every Dàróṣà ń sọ, even if the magistrate is taking note,
it is not everything the magistrate is accepting as fact. It will still come to a time where Baba Mohbad will still have to, the Baba Mohbad's lawyer will have to now make his own point clear. It is Baba Mohbad's lawyer that will now disprove all those things at the right time. Baba Mohbad cannot say, that is disrupting court process. It doesn't work like that. It will come to a time where Baba Mohbad has a lawyer. So that he kept quiet does not mean he admitted. They are getting somewhere. They are building the process. So Baba Mohbad will decide to say, Oluwa mi, no. Come to Jankara niyen. So that Baba Mohbad kept quiet, it is not that he's admitting it. It will come to a time when the lawyer will have to make his arguments and then disprove what he has to disprove and then admit what he has to admit. But not at that stage. Not at that stage. Not at that stage. Thank you. This question. Now, see, most of them are actually out of the country. Do you think at a point they will be invited into the country? Because àwọn tí wọ́n ní ẹjọ́ jẹ́ tí wọ́n ní nǹkan sọ wọ́n ti kúrò Nàìjíríà èyí tó ti lọ Qatar èyí tó ti lọ kiri ti lọ. At a point, do you think they will be invited or are they going to be extradited back into the country on this case? Kí lẹ fi kó lè ṣẹlẹ̀? Is that for me? Yeah, for you and for Mr. Yomi, anybody that can answer the question. Well, my little not. Àfi Sàmújó náà. Mo ní àwọn tí wọ́n ti travel, wọ́n ti sá lọ báyìí. Ṣé wọ́n máa extradite wọn padà ní? Is there anything that the government will do or the people will do that àwọn tó sì ní ẹjọ́ jẹ́ tí wọ́n ti kúrò ní country ṣé wọ́n máa invite wọn padà wá ni? Àbí tó bá tẹ̀wọ́ pé wọ́n charge wọn ẹni báyìí ìdáwó ṣàǹkì ìdáwó ṣàǹkì country. Tó bá charge ẹ̀ tí ò lè sí Nàìjíríà, what do you think is going to happen? Kí lẹ sọ ẹ obi ẹ má bínú wọn àtẹ́lẹ̀ sáwọn èèyàn bèrè. Hello. Yeah, mo wà pẹ̀lú yín ṣé ń gbọ́ mi. Ṣé bèrè lọ́wọ́ mi yẹn. Yeah, mo bèrè mo dẹ̀ tú ẹ̀ sí public kan. Now nígbà tí gbogbo wọn ti àwọn kan ti travel àwọn tó ti travel nínú wọn. If eventually the court the inquest now write charges against them, what is going to happen? Ṣé wọ́n máa kúrò níbi tó wà ní ṣé wọ́n máa padà wá sí Nàìjíríà láti wá jẹ́ ẹjọ́ ni? Step wo ni government máa take àbí public ló máa take the step? Because as we know, some people are out of the country as we speak. And that is what they will come back. That is the truth. Tí gbogbo yóò fẹ́ gbọ́ tí mo sọ fáwọn tó wà ní side bàbá yẹn. The coroner inquest cannot charge anybody to court. They will submit their findings to the Director of Public Prosecution. Director of Public Prosecution will look at the facts and evidence before them from the report inquest. Tani wọ́n fura sí, tani wọ́n indict. Kí ni evidence ti inquest ní tí ó fi back up charge tó rò pé káwọn charge yọ̀ báyìí fún kọ báyìí. Tọ́ba ti wá wò àwọn máa wò ṣáwọn lè get anything. Is the evidence tangible? Is the witness tangible? Is the expert advice ní coroner inquest in bank on ni? Tọ́ba rí pé kò sí táwọn lè fi prosecute mẹ́, they might not use it. Àfi tí kí ni ẹ bá wà so overwhelming àlàyé ẹni mò ń ṣe. Just like bọ́lọ́pàá ṣe kó ọlọ́pàá ṣe investigation ọlọ́pàá mú èèyàn méje wọ́n mú Naira Marley wọ́n mú Sam Larry wọ́n mú Prime Boy ọlọ́pàá tó kó àwọn méje yẹn lọ wọ́n believe àwọn ní something against the 7 people but at the end of the day ìgbà tí DPP máa tó máa duplicate lọ́rọ̀ DPP tó máa wo gbogbo evidence and the fact tó present àwọn wọ́n ní pé èèyàn méjì làwọn lè prosecute mẹ́ táwọn tó ní case láti answer the rest does not have a case to answer if tó bá ti give decision yẹn ó máa ṣe kọ́kọ́ stay even if anybody wá fẹ́ lọ overrule àbò fẹ́ lọ appeal ẹ̀
which most likely only you case the law appeal against the DPP they win. But you have right to appeal, but the power to prosecute on the program. So the same thing all of my shit about DLA. Only motions of one visual evidence still she deny. And they thought you are looking for fame and they were condemning and blocking it. One more bad now again. One more bad now disgrace because Thomas here so won't indict anybody in the corona inquest here. She DPP thought you won't say any can indict. Let's take for instance or indict in your company okay will come about long. She not see another 30 million or go come about long. I'll be spending. That means they will have to go back and say, why didn't you wait? The people will tell you, I'm a parabol, we kill it duro. Listen, corona inquest on indict on for us in your bike. Could they see now take charge jealousy court and only case not the answer? So even if they see it, they might overlook it. Because the public will look at them and the law, there's something called law report. They will still go back and accuse and look at the DPP and say, how can you be a state prosecutor? And you did not wait for corona inquest. Now corona inquest now brought a suggestion. Why should court to feel like you committed a crime? With which new evidence? So no new evidence to have through corona inquest except this video evidence to one. Try to do everything against people like us to ensure that video evidence does not see the daylight. And what I've just said is risky to say, but I have to say. Concerning the nurse, sir, my brother, concerning the nurse, do you think there is any evidence against the nurse? The evidence against the nurse is a testimony. Let me explain to you in a court process. Your confessional statement alone is enough to send you to prison. The judge does not need to see any evidence. People be that allowed to confirm who did it today. I mean, that's anything. The law permits that the judge can sentence based on confessional statement. So, not if you confess if you no anaphylactic reaction. Until something by that day, like the video time sorry. I stage here in us. You came in so times. This is what has happened. This is what has happened. You are a liar. Oh, thinking about the except that. Mr. Fabayi, I like the last point you just made, sir. Do you remember we pay Baba Mohbad? What you saw in the paper? What you confirmed we pay Mohbad died on September 11. And the nurse got there. Baba Mohbad is not a credible eyewitness. Everybody saw on the affidavit now. It doesn't matter. It can still be refuted. Anyway, we are going to hold him by what he said too. Since the nurse can be held by what she said. So we are going to hold Baba Mohbad by what he said too. Oh, hold on, Cursch Queen. The nurse said that to a police officer. Baba Mohbad said it personally on Australia. Affidavit said, "I'm not Lola. We close. You know, we go pata here." In court, but not issue affidavit. You not issue affidavit. Again, shall I for you? The process of personal, and about your own personal affidavit is your own statement that is binding under the law. To me, someone will not should find your bike. If you have a loan here, the other way against it. Baba, all things shame as a form of defense for personal self. But think about that for you should go to the police station and write additional statement. Which you will from and your police station. I disagree with you. Mr. Fabayi, I disagree with you. An affidavit is binding under the law. Cursch Queen. He wrote it, he did an affidavit on the personal time and stood before a judge. So Mokuleya case for power. Judge also no time for that. The only Mr. Fabayi, an affidavit is binding under the law. I am not disputing that, but he went to swear for an affidavit before a judge that is not trying the case. Oh my Musawa, just about to need it. Oh my Mugabe, this year, like only the question was not so by. They don't know against it. But Thomas said, no, why don't try a case in Mohbad? Or not, I thought she case in your way, talking about statement, then Mohbad tell her.
òun ló máa padà lọ bá pé I want to write additional statement, I want to change my story, I want to change my statement. Kí ló ṣẹlẹ̀ tó bá ti lè gbé fún ọ báyìí, that statement is binded in that case nínú court tó ti ṣe yẹn because prosecutor yẹn tó bá ti rí adájọ́ yẹn máa rí ó máa rí inú docket yẹn àbí ẹni tí bàbá bàbá design yẹn kò ní sínú case file tó wà wájú adájọ́. So kò bẹ́ẹ̀ bàbá bàbá design ó sọ àbí àbí kankan bí kankan. If he is sure of what he is doing, he should go to the same court. Ọlọ́pàá tó ń ṣe kéèsì yẹn tó bá ti fi sínú case file tó wà wájú adájọ́ yẹn ó máa wo bàbá yẹn pé bàbá is changing his statement. On the level of Mohun, our support here, how come? You said you treated somebody on the 12th. The father has now come here to write a statement before the police. But on the level of Mohun, but it's all about the here to say it only, Judge he did it for his own personal, litigation, the case of future one. So that's what he's doing. Okay, if I may come in. Okay. If I may come in, like I said, an affidavit is tenable under the law, and it can still be presented in this case. Okay. Now, this is where I'm going. Sir. Now that Baba Mohbad has sworn an affidavit that his son was killed on September 11th, and the nurse got dead on September 12th. My question is this, sir. Will the nurse will she still be held culpable in Mohbad's death when Mohbad ti kú èdè kó tó débẹ̀? Ìyẹn ni question tẹ́mi fẹ́ béèrè báyìí. And that's what I'm saying, that Baba swearing to that affidavit tó bá ti di through the process of police or courts, they will ask him to say you are sworn to an affidavit. Ẹ máa mute o, ẹ máa mute kò látọ̀dọ̀ yín mà. Mr. Fabayi, continue. He who asserts must prove. Tí Baba sọ pé in the level ọmọ yẹn kú, nurse sọ pé 12 lòun treat Mohbad. Certainly Baba ò sí nígbà tó wọ́n kú. Baba ó náà ò fojú rí nurse. So Baba cannot even confirm whether the nurse was there on the 12th or on the 11th. The core of the matter is Baba must be able to prove beyond reasonable doubt that Mohbad died on the 11th. Tó bá ti convince ọlọ́pàá the judge, then they will nullify the nurse position of the 12th. Papa, in most cases, I can tell you for free under the law, apart from circumstantial evidence, there must be an additional witness to corroborate on the level, which is Adura, which he has confirmed. Okay. So, Baba can rely on Adura's statements. That's why but it didn't office upon the level because Judge Baba, you were not there when your son died. Now you sought to an affidavit. What do you have to convince me that your son died on the 11th and this nurse did not treat your son or make him alive on the 12th? So, to prove it from Judge here, it will be admitted because they will have to go through whatever Baba brings, and if it is admitted during the trial, certainly the nurse will be nullified, and nurse, they will now look at nurse case. Are you aiding and abetting crime? Are you obstructing justice? So negligence of bail of nurse yìí, wọ́n máa kó àwọn ẹ̀sùn burúkú, wọ́n kó sọ́wọ́ nurse yẹn pé abẹ́jọ́ pàgọ́ ni, àbí ọ̀gá ló ti inject ẹ̀ pa. Then they will now be looking at what are the other probable causes, what are the things the nurse yẹn ṣe to enjoy conspiracy and to look for a lighter sentence, a lighter stuff. So I love the explanation. I'm reading comment section, sir. Somebody is saying pé Adura ti confirm September 11. Show Tony. Yes, so I had. But I understand he said it at that Corona court. So, in I cannot do any Corona judge here. We're going to be appealing to the judge of the Corona judge here. What he ọ̀nà àwọn làwọn kọ́kọ́ dé ìgbà tó jọba bẹ̀rẹ̀ gbà ló ń bá dé yẹn náà ló ń dé adé aládìgún. ládé aláàfin ládé adé aládìkún làgbà fáláàfin lójú tì wọn ara ò lọ́wọ́ ìrìn ẹsẹ̀ wọn ò padà. ọ̀rọ̀ míyàn náà ń rìn láti gbadé fún wọn kò rádé gbà. ìwọ́n náà la gbọ́ history gbogbo bí adé ìgbẹ́ ṣe lọ tí kò rí gbogbo nǹkan tó yẹ kó lò kó fi ṣadé fún wọn tí wọn náà fi ládé. ọ̀rọ̀ mi ò jagunjagun ṣé ọ̀rọ̀ mi àjókòó ní Ọ̀yọ́ ibi tí ò sáadé wá jókòó sílẹ̀.
kò sáde ní ìbílẹ̀. òun ló ṣe padà wá sí Ifẹ̀ náà tó yẹ wá takú sífẹ̀. It's against the custom tó bá ti lè dádé lẹ́nu ìwẹ̀ kò ní padà wá dádé nífẹ̀ẹ́ ọmọ ní kó lọ jókòó sí tó dádé yẹn ni òun lòun náà ṣe ń dádé ń bẹ̀ tó kàn ń fa àwọn ọmọ ẹ bẹ̀ because ó ń dúró di adé mú adé àrè ní adé ńlá adé táwọn ẹ̀rọ bàbá ẹ̀ dé. ó tiẹ̀ ní program kan tí mo tún wò lé ní níbi tí wọ́n sọ̀rọ̀ adé àrè yẹn dé wípé tó bá ń ṣe ọdún yẹn tó bá dé adé yẹn sórí ìrètí yẹn bá wú ń bẹ̀ báyìí kàṣà ìgbà ni ó dàbí bàtà tí lè bá jáde ni. ẹ wo bí ọba yẹn ṣe tó náǹkì ẹ ní pé tó bá jáde. ọmọ máa ń dì mú lọ́tún lọ́sì ni ọmọ máa fi lọ́sọ̀tún fi lọ sósì. ẹ ní mọ̀ pé kábíyèsí ló ń lọ ó máa ṣe bẹ́ẹ̀ tó ti mọ̀ gógóró yó. adé yẹn ni ọládé yẹn dàbí líre ni tí líre bá jáde nínú ọdún Agẹmọ ní Kòròdú ń gbà yẹn ohun tó bá sọ àkàṣà ìgbà ni. ṣé líre sì máa ń jáde ni. líre sì ń jáde ṣé àwọn ọjọ́ méje la máa fi ń ṣe bẹ́ẹ̀ ni bàbá mi òun ló máa jáde lọ́jọ́ àkọ́kọ́ òun náà ló máa jáde lọ́jọ́ ìgbẹ̀yìn. àmì ìwọ̀n pé líre sì jáde mi ìgbọ́n pa ẹ̀mọ́ ni. ó ń jáde. táwọn yẹn máa ṣàdúrà táwọn máa ju wọ́rọ̀ àbí kí wọ́n máa ju yẹn. bẹ́ẹ̀ ni wọ́rọ̀ àmàjẹ́ lọ́jà láàárọ̀ ọjọ́ kìíní yẹn wọ́n máa ṣàdúrà sí tó máa jù wọ́n dẹ̀ máa tún jà níjọ́ keje yẹn náà. èmi witness ẹ̀ mo ṣàdúrà ní ọdún náà lọ́hùn-ún pé wòye ọdún tó ń bọ̀ nǹkan báyìí mo fẹ́ ó dẹ̀ rí bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ náà ni wọ́n ní bẹ́ẹ̀ náà ni adé yẹn náà ṣe rí. ó tẹ respect adé ààrẹ yẹn wá ń pìtàn òsì fún wa ẹnìkan yírí òrìṣà òun ló ń jẹ òní Odùduwà gángan ọ̀ní náà lòun náà jẹ iṣẹ́ ìmọ̀ ni wọn ọmọ kìlẹ̀ ń ṣe ìdílé Odùduwà nìkan ló ń jọba ìdílé tó ń jọba mẹ́rin lọ bí mẹ́rin àbí márùn. àwọn ọkọ dẹ̀ ti jẹ pàápàá kó du àgbọn tó jẹ. àwọn tẹ̀ ka àwọn yẹn wọ́n ya pantia. ẹ wá tẹ̀lé tọ̀títọ̀ ẹ̀gbọ́n tó ní Prince Ọ̀yọ́ kan ló ti lọ rí tẹ́ Ìfẹ̀dó ọ̀rọ̀ mìíràn ló sọ yẹn ọ̀rọ̀ mìíràn tẹ́ pé ilé tó kọ́ láyé ẹ̀ Ifẹ̀ ló wà kò ní lẹ́gbò mí láyé Ifẹ̀ nìkan nílé. ọ̀sán àní wọ́n ní wọ́n ní kò tí ì ju 300 kò tẹ́jọ́ ọ̀rọ̀ mìíràn wọ́n ní kò tí ì ju 300 years ago tí Prince Ọ̀yọ́ kan lọ tẹ́ Ìfẹ̀dó ipò Ifẹ̀ tá à ń sọ yẹn lọ kì í ṣe kò ní fi àkọ́kọ́ ipe èmi bí mo ṣe wà yìí báyìí èmi tí mo sọ pé àwọn grandmother tèmi o ọmọ ikú Òdùmílà ni wọn o ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ fọ ọmọ àrùn dànù èmi wá ń gbèjà Ilé Ifẹ̀ mo nígbà tí mi kì í ṣọmọ àlè wọn tèmi ò kì í ṣọmọ àlè tèmi gbọ́ wípé Ifẹ̀ lórírun Ifẹ̀ lágbádé fún Ifẹ̀ ní ọmọ Ifẹ̀ ní Ọ̀rànyàn Ifẹ̀ ló ti lọ káàkiri tó dẹ̀ padà wá sílé tó wá jẹ Ọọ̀ni yes tó wá jẹ Ọọ̀ni so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn àwọn British tó fẹ́ dalẹ̀ rúgbà yẹn ṣẹlẹ̀ mọ́ pé àwọn èèyàn wa ní Ọ̀yọ́ yẹn bí nǹkan tẹ́ sọ àwọn Ọ̀yọ́ Mèsì yẹn gan bóyá fọ́rínà ni wọ́n ti gba Islam yẹn ti wọ̀ wọlé. kò kí n ṣe wípé bóyá fọ́rínà ni wọ́n ọmọ ìyá mi ò wọ́n tà ń sọ nìyẹn o kò ń ṣe pé bóyá fọ́rínà ni wọ́n o. wọ́n wà power hunger yes. àwọn ọlọ́ ti bìtì kó sáyìn kọ́lẹ́ káwọn sáyìn kọ́ lè kó gbogbo àwọn tó kù kọ́ sọ pé àwọn làwọn jókòó lé wa lórí ó yé wọn náà. ok níjọ tí ta ló ń sọ tó ń fọ alẹ̀ pé ẹ ní bọ̀bọ̀ kan pòsè sí nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí pé ẹ Ọ̀yọ́ Samuel agamẹ́fẹ̀ mo ń ṣe kì í ṣe bọ́ Ọ̀yọ́ tà wá ni ẹ jẹ́ láwọn kìíní ọ̀rọ̀ burúkú ni tẹ máa ní pé Ọ̀yọ́ ló sáyìn wa out ẹ fẹ́ kọ́ máa pàtó burúkú ṣé nígbà tí Ọ̀yọ́ sórí Ọ̀yọ́ kú ni ẹ lọ́rùn ọlọ́run dáríjì mi o torí pé wọ́n lèèyàn kí n tàpá sórí ìsùn ẹ̀ ní sáìdì ìyá mi ok ṣé wọn ò lọ́pọlọ ni ṣé wọn ò mọ̀ yí pé kí ló dé tó Ọ̀yọ́ ò ṣe sáyìn pé kí Benin Republic àwọn Yorùbá tó wà ní Kétu gbogbo wọn kí gbogbo àjọ dúró báwo lọ́yọ́ ṣe máa lọ sáyìn àwa ọmọ Ìgbò àtàwùsá àti Fúlàní àti gbogbo ẹ̀ka jọ máa ṣe nation kan fún kí ni ṣe greediness ni ṣé owó ná fún wọn ni. greediness ni ò yá mi o. ọlọ́yọ̀ ń gbogbo náà nínú ẹ lọ wo salary scale yẹn because ọlọ́dẹ̀ olówó ń dé sí òun ló ń pin. wọ́n rí àwọn Ọ̀yọ́ lò
so torí bẹ́ẹ̀ Ọ̀yọ́ wá tà wá Ọ̀yọ́ ta ọjọ́ iwájú wa ìyá ẹ̀ kọ́lá wa ni màmá àjíjẹ pé Ọ̀yọ́ tó tà wá Ọ̀yọ́ ti tà wá ni náà Ọlọ́run ló sọ pé kò ti ẹ̀sọ́ ayé àwọn tó kù yẹn ó ní wọ́n pé wọ́n á sọ pé wá kí ní tẹ́fẹ́sà yìí o ó gbọ́dọ̀ ní ẹ̀sẹ̀ àrìndè tó àdìwà báyìí láéláé o òyìnbó dẹ̀ kò kẹ́ 100 years nígbà tó 100 years sí tó 2014 táwọn pa ó pé amalgamation ti ẹ̀sọ́ ayé wá ìtọ́lọ̀ yóò ṣe dá sí ṣe bó wà láyé. Bàbá yóò sọ kọ́kọ́ sí o. Ṣé bá wà ní dọ́kúmẹ̀ntì ẹ̀ wá dá sí? Kò dá sí màmá. Ó fi wá sínú ìyàwó kù náà. Ẹ̀yin wo bọ́yẹ ṣòkò ọlọ́yọ̀ ṣé bóyá kọ́ ṣòkò ọlọ́yọ̀ ni ẹ̀ka mùsùlùmí bọ̀ gbé sí ẹ̀ka yamayama. Ẹ bọ́ jẹ́ yẹ̀yẹ́ ọlọ́yọ̀. Lọ́lọ́ ń kírun sí lára. Àṣé àwa là ń pọlé àwọn ọ̀rọ̀ mẹ́sìn kan. Aṣọ tẹ́rù ọ̀pá mẹ́fà. Aṣọ tẹ́rù ọ̀pá mẹ́fà. Tí bàbá yẹn lówó tó ni tó jẹ́ pé rúpọ́ sí kọ́kọ́ gímọ́gí yẹn lọ́ fi gbé. No mọ àwọn mùsùlùmí ló gbé ní àwọn Ọ̀yọ́ Mèsì ẹgbẹ́ mùsùlùmí ni wọn ẹgbẹ́ mùsùlùmí ò tí wọn bá ti kú kò sọ́lá tó níwọ̀n wọn máa jù ẹnu níbi àgbẹ̀. gbogbo Ọ̀yọ́ Mèsì àgbẹ̀ Báṣọ̀run mùsùlùmí ní Báṣọ̀run náà. ẹni owó olùkọ́ invitation tó tẹ̀ fún sẹ̀ríà orúkọ gbogbo wọn wà bẹ́ẹ̀ mùsùlùmí alájì ní gbogbo wọn. Bẹ́ẹ̀ni fọ́nrínà dẹ̀ tún ni wọ́n. Yamba ṣé Yamba jẹ́ orúkọ Yorùbá? Ẹ máa gbórúkọ tó ń jẹ́ Yamba Bàbá Yagi. Yamba Bàbá Yagi Mọ́tàlá. Mọ́tàlá yẹn wọ́n tẹ̀ sọ orúkọ Málì ní Mọ́tàlá. Ṣẹ̀rí bàbá sì gbé kò kì í ṣara wa rárá. Èmi sọ pé Bàrùbá wọ́n lórúkọ Málì ní Mọ́tàlá. Èmi sọ pé Bàrùbá ti wẹ́sẹ̀ lọ́kọ̀ tí mò ń pè Ìbàràpá. Wọ́n lórúkọ Málì ní Mọ́tàlá. Àwọn Yorùbá ní òmò pé tó máa ń pè ní Múrítàlá. Mọ́tàlá wọn lórúkọ Málì. Òun fúnra rẹ̀ máa ń tẹnu mọ́ pọ́nmọ́ Mọ́tàlá lòun. Ṣé mọ̀lú fàbí? No, olùpìtàn ni. Olùpìtàn àníyàn ṣe Yorùbá náà. Ọmọ Mọ́tàlá. Bólẹ̀ ti rí Lájí lóko ìfà. Lájí Àbáàsì ọmọ Mọ́tàlá. Rájí gan Yorùbá ń jẹ orúkọ Mùsùlùmí ni. Yes na, kábàáyé ti wà sọ pé Lájí. Ó lè sọ pé àwọn baba ńlá ó ní ìmáàmù ní ìran, ó ní ìmáàmù làwọn ìran, ó ní Mùsùlùmí ló máa ń pè é. Mùsùlùmí náà nínú ọmọ kékeré pé sí Yorùbá kẹ máa kóra nínú Mùsùlùmí. Nínú òṣà tó ń bọ́ lé. Báyọ̀ Bàtálá ni o, bóyá Ṣàngó ni o, bóyá Ògún ni o. Irú ààrẹ ọmọ rúfù báyìí tó wá jẹ́ indigenous báyìí tó náà tí wá gbádùn nǹkan báyìí. Ìyẹn náà kì í ṣe. Orúkọ oṣù ọmọ Yorùbá. Ìyá òmìnira mọ ni. Mi ò mọ̀ wọ́n ló kọlà Ọ̀yọ́ ni mo tún gbọ́ báyìí. Ló kò ní ìrìn ó lè kọlà àwọn tí mọ ọkọ tó ṣe mọ̀ pé àwọn tápà náà máa kọlà àwọn gárà náà kọlà. Mọ̀rífò inú pálásì ló gbé àwọn náà máa ń gbé àgbo fún Aláàfin láràárọ̀ tó ti yé yín kì í ṣe pé ọmọ Ọ̀yọ́ ni lára àwọn ẹrú náà ni tí wọ́n kàn fàlà sí tó yẹ pé wọ́n bí sí inú pálásì wọ́n fàlà fún ni. Báwo ṣe rí lè ṣe ẹ máa gbà wíṣẹ́. Tó ti náà bó ṣe rí nìyẹn gbogbo ogun tó jà nílẹ̀ Yorùbá náà Ọ̀yọ́ náà ló ń dá gbogbo yìí sílẹ̀. Oyè yìí ni bàbá ẹ̀ kàn fẹ́ ọgọ́fẹ́ ọmọ inú ilé ni bàbá tiẹ̀ fẹ́ ọmọ inú ilé bíi Faruku tó ẹ pọ̀ bàbá ẹ̀ ṣe jálàbí wá sílẹ̀ Yorùbá tí bàbá wa fẹ́ ọmọ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ náà ni ti bàbá Faruku yẹn. Irú àwọn Faruku yẹn tẹ́ Haúsá ni bàbá wọn tó wá di Yorùbá. Ó fẹ́ ìyá ló sọ di Yorùbá ìyá Mọ̀rúkù ló sọ di Yorùbá ẹ̀gbọ́n tó máa sọ pé ọmọ obìnrin lòun jẹ́ tó bàbá tiẹ̀ gángan kì í ṣe Yorùbá àwọn tó máa ń bu àgbo fún Aláàfin láràárọ̀ ni tó ti yẹn ó kàn fún ọmọ Yorùbá. Bọ̀bọ̀ Mọ́ríkàsì yẹn náà bọ̀bọ̀ yẹn kàn máa hide identity ẹni tó bá ń sọ pé Ọ̀yọ́ ni wọ́n yẹn bọ̀bọ̀ yẹn gbọ́dọ̀ pé Fúlàní ni. Fídíò yẹn mo rí. No Mọ́ríkàsì Yorùbá ni ọ̀wọ́n tí wọ́n lọ tẹ̀dó sí Ìlọrin agboolé Ọ̀yọ́ ẹ mọ̀ pé agboolé kan wà lọ́tọ̀ pé ará Ọ̀yọ́ wà ní Ìlọrin ibẹ̀ ni bàbá ẹ̀ ti jáde ẹni tó bínú bírù gangan ìyàwó ìyá ẹ̀ ọmọ Ìbàdàn ni full blooded ni òun ni bàbá Gègé ló ṣe bá àwọn Ìlọrin yẹn jà títí wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni
òun kò fẹ́ play ìyẹn Mùdúrù yìí ó fẹ́ play aside of Ìlọrin ló ṣe sọ́ngbà yẹn pé Yorùbá kì í ṣe kí bọ̀ tìgbà tó wá ju àdó sí lápò ó ṣe mọ̀ pé tí àbá sọ lẹ́nu àkòyà ló sọ kọ́ so mo wo fídíò kan but ó possible kí bàbá wọn but màmá bàbá Agége yẹn Fúlàní ni bàbá wọn Fúlàní ni ìyá wọn jàre bàbá Agége yẹn Fúlàní ni reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé máa kan ṣe documentary ó ní pé màmá òun jẹ́ ẹ̀gbọ́n bàbá Lágége ó ní màmá òun wá sọ èdè Fúlàní sí bàbá Lágége tó ọ̀ bá wà connected mọ́ Fúlàní mo gbọ́ pé wọ́n ní maternal connection pẹ̀lú Fúlàní ó yá ìyá tó bí bàbá Lágége o. ìyá tó bí bàbá Lágége àánú máa jù ṣó mọ màmá tó bí bàbá Agége ni kì í ṣe ọmọ ẹ̀. ìyá ni mò ń sọ wọ́n dá sáà kan tí mò ń sọ Mùdírù tó wà ń bẹ̀ ń sìn bàbá tiẹ̀ ọmọ Ọ̀yọ́ ni ṣùgbọ́n ìyàwó bàbá tiẹ̀ ní Fúlàní nǹkan tí mò ń sọ nìyẹn. ìyá bàbá tiẹ̀ láwọn ń sọ ìyá bàbá ẹ̀ ìyá tó bí bàbá. ìyá mi ìjiyàn mo ní ìyá ni Fúlàní sẹ́ẹ̀ ní ìjiyàn. wọn ti tú débẹ̀ yẹn fún wa nǹkan tí màmá mi. bá wọn jiyàn gbọ́ nǹkan tí mo sọ ni mi bá wọn jiyàn mo ní nǹkan tèmi náà gbọ́ nìyẹn mo ní bọ̀ bàbá ẹ̀ òun ni Ọ̀yọ́ but ìyá ẹ̀ òun ni Fúlàní but Mùdírù tó wà bẹ́ẹ̀ sìn ìyá tiẹ̀ Ìbàdàn ni. But the question is that a bá ń sọ pé èèyàn kan bàbá ẹ̀yẹn ló ń sọ pé. kí ni origin àwọn tó pera wọn nígbà ẹ̀jẹ̀ Fúlàní wà nínú ara òun náà. ẹ̀jẹ̀ Fúlàní wà lára ẹ̀ ẹ̀jẹ̀ Fúlàní wà lára ẹ̀ mú wọn dá sáà náà bí ìjiyàn lórí yẹn. ok wọ́n sọ̀rọ̀ wọ́n ní báǹkan Mùdírù Mọ́ríkàsì ló sọ nínú fídíò kan ó ní Ṣọlá Gbẹrú tó máa ń pè ní Ṣọlá Gbẹrú ó ní bọ̀ọ̀lù ló ti wá ó ní bọ̀ọ̀lù ló ti wá ó ní ṣùgbọ́n ó gbọ́ èdè wa. irọ́ ló pa irọ́ ló pa ó fẹ́ play aside of Muslim ni. wọ́n fi àgbélẹ̀rọ nìyẹn. ó rò pé ó máa fẹ́ bọ̀ òun kò dẹ̀ mọ̀ pé àwọn mùsùlùmí máa bá yóò jẹ́. tó bá Fọ̀jájà títí tó fi kú pé Àfọ̀njá má gbà wọ́n fún Yorùbá ni Ṣọlá Gbẹrú. bá pure Yorùbá. pure Yorùbá ni ó fẹ́ mọ̀ kọ́ ṣẹlẹ̀ òun fẹ́ dáàbò bo Islam náà ló wá gbé ṣubú tó sàdó sí lápò tó ti gbà tí ìnira ẹ̀ pọ̀ lórí voice out tó ń pè tó fi tó àṣírí fà á. Akéwùgbà góòdì ńkọ́ ṣé Akéwùgbà góòdì tó máa ń pè é lọ́mọ Akéwùgbẹ̀rú yẹn ṣé níbi ìjìnà lòun náà. ẹ lọ wo Israel Akéwùgbà góòdì òun náà kì í ṣe ọmọ Yorùbá ẹ lọ wo Israel dáadáa ẹ lọ wo àwọn àlejò ni wọ́n àlejò gbogbo wọn ẹ lọ wo Israel wọn látòkè délẹ̀. àní tí a bá kú sọ̀fù wọ́n máa jẹ́wọ́. bọ̀ Akéwùgbà góòdì máa ń ṣe bí ọmọ máa ń ṣe bí ọmọ ọkọ. ọ̀ríjìnà ọmọ Yorùbá ò lè já Akéwùgbẹ̀rú ní Sunday. ibi tí àwọn ti ń bọ̀ wọn kí wọ́n fi kéwú bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ ni ẹ ṣeun ibi ẹ̀gọ́gọ́ lẹ́kẹ̀ẹ́ tí mi yá ni ọ̀rọ̀ ń gbà mí àti pé orúkọ ń gbà mí ó máa ẹ mọ̀ pé orúkọ náà l'identity Orúlájí ẹ̀ ń sìn òun náà blame ara ẹ̀ pé àwọn bàbá wa orúkọ tọ́dọ̀ wọn kì í ṣe pé wọ́n fi kó bá yín ọmọ Málì ní ẹ̀ ń ṣọmọ Yorùbá àwa náà ti mọ̀ ẹ máa wo. ṣé mo fẹ́ bọ́ ìsọ kínní yẹn gbà kan bọ̀ bí o bóyá rọ́bó yóò tọ́ bọ̀bọ́ Jackman sọ nígbà ọ̀rọ̀ ta ni Ọlọ́run gbà yẹn wípé ọmọ tí mo ń pera ẹ̀ nítan Yorùbá òun Málì ẹ̀ pé Fúlàní ni o àwọn ọmọ ìtàn bàbá rẹ̀ oṣù wọn ti pẹ́ nílẹ̀ pọ̀tò ń fún ara ẹ̀ sọ pé ọmọ Èkìtì lòun. ìyá mi nira wọ́n mọ̀ population wọn tó wà ń lọ nìyẹn àlejò ní gbogbo wọn wọ́n mọ̀ ó ní gbogbo àṣírí tẹ̀ ànírúmọ̀lẹ̀ tí ń gba àárín wọn kọjá sẹ̀ àṣírí máa ìtúgàn. but àwọn indigenous náà wà nílọrin àwọn indigenous náà wà nílọrin. wọ́n wà nílọrin mo mọ̀. wọ́n wà ìyá àwọn ìdíje ẹ̀gbá wà bẹ́ẹ̀. jẹ́ kọ́ rọ́wọ́ mú. wọ́n jẹ́ kọ́ rọ́wọ́ mú bẹ́ẹ̀ ni. àní gbogbo olóyè fọ́rínà ni wọ́n. wọ́n jẹ́ kọ́ rọ́wọ́ mú ni ẹ jẹ́ kí yóò ẹ jẹ́ kí yóò sọ òdìrẹ. mo ní láàbúrò tó wà nílọrin tó dẹ̀ jẹ́ pàfà ni ó sọ fún mi pé ó dẹ̀ yìí ṣe muslim mi ò mọ̀ bó ṣe mi mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀ ó ní pé àwọn táwọn jẹ́ indigenous ó náà máa marginalize àwọn ó ní wọn ò kì í kírun lẹ́yìn wọn bẹ́ẹ̀ ni wọn kì í kírun lẹ́yìn wọn ó ní wọn discriminate àwọn ó náà dẹ̀ sì máa ń pe àwọn bí ẹlẹ́bọ ó nítorí táwọn bá wọ aṣọ wa yẹn táwọn bá lo abetí ajá yẹn ó náà máa ń condemn wọn táwọn bá lo bí gọ̀bì yẹn ó náà máa ń condemn àwọn ó ní so ìyẹn àbúrò mi yẹn àfáàní tó wà ń lọ rẹ. ìyẹn ni kò parọ́ náà bó ṣe rí nìyẹn ẹ̀rí gbogbo wa ló ń bá wọ́n jáde sí gbòòrò
wọ́n gba àwọn òṣà. Wọ́n kò lè get over illusion pé mo ti sọ pé Olódùmarè kì í ṣe Allah kò lè gbà mo lè ra fílẹ̀ sí tiẹ̀. Wọ́n fipá méjì gbódò wọn. Ẹ mọ̀ pé Ìlọrin yẹn ló yìí wà tó bá gbà fún yín gan because tó bá sọ pé òun fẹ́ máa prove ẹ̀ wọ́n lè ṣe mọ́bẹ̀ yẹn. Ẹ jẹ́ kó kúrò Ìlọrin yẹn máa rí pé brain ẹ̀ máa reset. Because wọ́n tún sọ bẹ́ẹ̀ ni pé Ìlọrin that particular Ìlọrin ìdí àpẹ́ yẹn mo mọ̀ pé àwa gbọ́ story pé ìgbà tí àwọn bàbá àwọn grandma wa tí wọ́n kúrò lọ́yọ̀ ìgbà tó yọ fọ́ àwọn kan dúró sí Ìlọrin tó yẹ pé àwọn wọ́n rẹ̀ máa tàkókò lọ sọ́dọ̀ wọn so àwọn indigenous wọ́n wà ní Ìlọrin wọ́n sì wà ní Ìlọrin but wọ́n ti islamize wọn wọ́n wà ń bẹ̀ wọ́n ní sí gba àwọn indigenous ṣẹ̀ṣẹ̀ ń wake up ni èèyàn kan tó wá sọ fún mi pé àwọn indigenous Ìlọrin yẹn yes wọ́n láì ṣe ń wake up wọ́n náà ti fi Islam wọ́n ti fi da ọpọlọ wọn rú wọ́n dẹ̀ ní irọ́ dẹ̀ làwọn Muslim Ìlọrin yẹn pa wọ́n ní gbogbo ọdún lọ ń gbọ́ odò yẹn o ìyẹn àwọn tó wégèlè tó ń purọ́ yẹn o wọ́n gbogbo ọdún lọ ń gbọ́ odò yẹn o wọ́n ní ìdí tí wọn ò ṣe fẹ́ wọ́n máa ṣe kíní yẹn openly nítorí owó tó ń gbà ń Saudi tó bá ṣe openly Saudi ò ní fún wọn lówó mọ́ wọ́n ní kì í ṣe pé bóyá ìjà tó tán o owó tó ń gbà Saudi náà prevent ẹ̀rọ pé tí wọ́n bá lọ ṣe ọdún ìṣẹ̀ṣe dé ní etí odò tí Saudi wá sọ pé àwọn dẹ̀ ti sọ fún Saudi pé ìlú Kùránì àbí ìlú kankan ni kìíní wọ́n ní wọ́n tún gbowó ní nọ́ọ̀tì wọ́n gbowó ní Saudi so tó bá lọ ṣe ìlú náà lọ ṣe jà wọ́n ní gbogbo wọn pátápátá ló ń lọ sí ibi odò ẹni sọ fún mi pé gbogbo wọn ló ń mọ ewé tó ń mọ egbò tó ń mọ gbogbo ẹ̀ onírọ́ ni gbogbo wọn pa. gbogbo ọ̀nà ló ń bomi yẹn mẹja wọ́n mọ̀ pàgbá omi gbọ́n mọ̀ pàgbára wà nú ẹ̀ nǹkan tó dẹ̀ ṣe wọ́n ní pé ìyá mi nínú wọn máa wọ àárín wọn ni wọn máa wọ àárín wọn yúùtì ẹ máa rí pé kan máa mú àdá lọ́jọ́ kan á lọ gbé lórí ṣéfì máa mú wọn bẹ̀ yẹn. Wọ́n lè ní òṣàṣọ ògbókan wà nílọrin ẹ parí ọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀. Kwara ni ọyá wọlé sí náà ṣe mọ̀. Ilé ìra mo mọ tó yá wọlé sí mo mọ bẹ̀. Kwara náà ló wọlé sí. Tí wọn jẹ́ kó gbé yẹn. Wọ́n sọ pé òṣàṣọ ògbókan wà nílọrin yẹn wọ́n ní wọn ò bí àpá tó lè dé jù yẹn gbogbo bọ́n ṣe ń dọ́nu yẹn wọn ò tó bẹ́ẹ̀ wọ́n ní wọn ò lè débẹ̀ àwọn òòṣà kan wà nílọrin tó yẹ pé wọ́n láwọn bàbá wa ti fi síbẹ̀ tipẹ́tipẹ́ wọ́n ní wọn ò tó bẹ́ẹ̀ láti wù wọ́n ní wọn bí wọn dágbọn láti dé díẹ̀. wọ́n ti lé wọn ní Mẹ́kà ń sìn. Àjàmọ́màlà ni bàbá mi. Wọ́n ti sọ pé àwọn fẹ́ kọ́ Káàbà sí Ìlọrin báyìí bó tún gbọ́ báyìí wọ́n fẹ́ kọ́ Káàbà. Ọmọ aládé máa lọ jọba Ìlọrin very soon. Àwọn náà ló máa dá lọ síbẹ̀ táwọn èèyàn fẹ́ wá láti arábò wá sí Káàbà wọn ni àwọn ará Ìlọrin náà ni wọ́n máa lọ bẹ̀. Àwọn ará Yorùbá láti Ìbàdàn náà máa láwọn kò ní wọ́n máa bá wọn lọ àwọn gbogbo tó wà ní gbogbo South West ló máa bá wọn ṣe. Wọ́n ṣàlẹ̀ ní kó 20 million lọ sí Saudi mọ́. Ìyẹn náà bọ́ síbù ó dẹ̀ lè dín nǹkan ńlá káwọn èèyàn máa wá láti ta. Káwọn arábìnrin wa bá wọn forí balẹ̀ fún mi. Àníṣe èmi tí mo wà bí wọ́n ṣe fọ́n tẹ̀ mí sí Christianity bọ̀ tó jẹ́ pé ṣe mọ̀ pé àwọn fámìlì wa Muslim àti gbogbo ẹ̀ là ń ṣe. Àwọn èèyàn wa tó bá lọ kéwú nílọrin gbà yẹn tó bá dé bá máa ń wọ̀ bẹ́ẹ̀ ni pé Cambridge náà ti wà ní ọ̀dọ́ wọn. Pé èèyàn lọ kéwú nílọrin. Bẹ́ẹ̀ni o, ojú tó ti máa ń wò wọ́n tẹ́lẹ̀. Ṣẹ́tẹ̀ rí àwọn orin tó tàbí kọ fún wọn láyé ìgbà kan yẹn, ó máa gbé wọn lọ sókè gidi gan o. Ìlú tó jìnnà síná tó sún máa lùjọ náà, àdèbí bẹ́ẹ̀ ló ṣe rí ní àṣírọ́ ni. Irọ́ ìlú tó yẹ pé inú náà ni wọ́n wà, wọ́n kò gba ọmọ ìlú sínú náà. Wọ́n jóná lọ́wọ́ màmá. Tó ń bá orí 120 tó ń rà pẹ̀ tó ń tà á. Inú náà ni ìlú yẹn. Àwọn dẹ̀ bá wọn bu pẹtrólì sí kó lè jó dáadáa. Wọ́n ti gbé handicap ti pẹ́. Wọ́n ti gbé wa ní góńgó o. Mo kí mo pọ̀ ní ọmọọba ok ẹ káàbọ̀. Ẹ kú dédé wo yìí. Ẹ káàbọ̀ mútu. Mo wọlé Mr. Babalọlá ẹ̀kan smile ni. Babalọlá ń jọba lọ́wọ́. Smile is the best, is the way of life. Nǹkan tí mo fẹ́ sọ lẹ́nu is something that is going to keep moving the Yoruba culture forward. Àmọ́ òmìnira àwọn oníṣàngó yẹn wà ní South Town. Ẹ má sọ̀rọ̀ Yorùbá o, àwọn òpin ṣe Yorùbá o. Ok, ọmọ Oòduà. Ọmọ Oòduà, ọmọ kóòtù òjíire. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn adájọ́ ọmọ Oòduà, we can move forward the moment we start loving each other. And no matter where you come from, whether Abẹ́òkúta or your... Bẹ́ẹ̀ gbọ́ Yorùbá ni.
mo gbọ́ Yorùbá bọ̀ mo máa ń ní. ẹ bá wa sọ Yorùbá àwọn Yorùbá làwọn àti èmi ò lọléèwé omi ò gbóyìnbó yín o. ok ẹ jẹ́ kí n sọ ìlú ìlú jẹ́ kó máa lè wá. so ìgbọ́n tí mò ń sọ ni pé kò síbi tó bá ti wá bóyá ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti wá àbí ìpínlẹ̀ Oǹdó àbí ìpínlẹ̀ Abẹ́òkúta ibi tó bá ti wá nǹkan tó bá ń ṣe ò bá máa ṣe kìrìsìtẹ́nì ò bá máa ṣe mùsùlùmí as long as kò lè affect nǹkan tí àwọn ọmọ Oòduà ń ṣe tí ó ti lè affect anybody. I think we should learn to support each other. A ní láti rọra wa lọ́wọ́ ká kọ́ bọ́ ṣe rọra lọ́wọ́ ká jẹ̀ má ní inú méjì ká má bára wa lónú méjì. Nǹkan tó lè jẹ́ kí ọmọ Oòduà kó ń tẹ̀síwájú nìyẹn. Tá a bá ti bára wa nínú méjì tó yẹ pé àjẹ̀ tún fífẹ́ bára wa lò a máa nílọ síwájú. Nǹkan tí mo kàn fẹ́ jù lẹ́yìn rẹ̀. Yes, kò sí bí o ṣe ní affect. Bàbá mi. Kò sí bí o ṣe ní affect. Babalọ́lá ti wà ókè bẹ́ẹ̀ yẹn nà. Okay. Bàbá mi ọ̀rọ̀ dáadáa lẹ sọ. Wọ́n tẹ́ sọ ẹ ráì. But èyí táwọn Christian gbọ́ dálé ló pọ̀ jù. Ok, nísìnyí bínú ilé o láàrin ọmọ ìyá o. Wọ́n rọ ọmọ ìyá tó jẹ́ kó fẹ́ lọ ṣe ọ̀rẹ́ mi kan. Òun ló train àbúrò ẹ̀ yẹn. Civil servant ni o ẹ̀gúnjẹ tó ń rí ibi iṣẹ́ ń gbà yẹn. Òun ló fi train àbúrò ẹ̀ ní PHNT. Àbúrò ẹ̀ ó lóun lọ sí Kútọ́nú ló dágbére fún pé òun lọ. Ó kàn déédéé pé láti London ipò òun ti wà ní London. Ó wá ní àǹtí mi ẹ má bínú ìgbà tó dé Kútọ́nú sì bá sọ̀rọ̀ from Kútọ́nú ló gbà wá sí London. Ó ní ẹ má bínú ó ní wọ́n ríran fún un pé kó má sọ ìyẹn wá ní pé ní ìwọ tí mo tún gba loan tí mo jẹ gbèsè pé káyé ẹ lè dá nǹkan gbà tó fẹ́ lọ ṣe project yẹn náà ẹ̀gbọ́n ẹ̀ ló tún yá owó láti fi support ẹ̀ tó fi travel out. Nǹkan tí mo ṣe kẹ́wọ́ damage tí religion tó create ẹ̀gbọ́n tó lè go to extent of jẹ gbèsè torí àbúrò tí ó dẹ̀ parọ́ fẹ́ ẹ̀gbọ́n yẹn tó tún play upon intelligence ẹ̀gbọ́n yẹn tó fẹ́ travel out tó tún bá ẹ̀gbọ́n yẹn tó parọ́ fún pé òun fẹ́ lọ ṣe course ní Kútọ́nú tí yẹn wá owó fún tí òun fẹ́ fi travel out ní. So àwọn oníṣẹ̀ṣe wọn ní ọba àwọn Christian ṣe ìbáwá la ṣe ń bú àwọn bàbá wa babaláwo pé kọ́ máa ṣoògùn fáwọn pásítọ̀ mọ́ ó show love àwọn Christian ló máa gba ògùn tó tún máa lọ akọni pé Ṣàngó powerless power tó máa sọ fáwọn èèyàn pé tẹ bá tún padà sí ṣẹ̀ṣe o ẹ báyìí lẹ ṣe máa rí Christian àti Muslim àwọn ló nídìí mẹ́sẹ̀gì yìí ìṣẹ̀ṣe ọwọ́ ìfẹ́ ní ìṣẹ̀ṣe náà Christian àti Muslim ni ò ríra wọn mọ́ bíi ọmọ ilé ibi tí wọ́n ọpọlọ ẹlòmíì ti kú délé nìyí tí àwọn Jew tó bá lọ fẹ́ bó níṣẹ̀ṣe jà lẹ́yìn àwọn Christian máa support Jew tí àwọn Arab tó bá lọ fẹ́ bó níṣẹ̀ṣe jà lẹ́yìn àwọn Muslim kan máa support Arab. That is the extent of the brain damaging we have. Ní àná mo join program yẹn mo ní kó gbé mi sókè wọn gbé mi sókè mo comment ìgbà tí wọ́n mo kúrò pásítọ̀ kan àṣẹ òní àbí kankan báyìí tó ló fẹ́ bá Rótìmí Daniel debate máa yẹn rí comment mi ìgbà tí mo dẹ̀ wọlé mo rí pé ó ti rí comment mi mo rí pé máa yẹn ti rí comment mi bọ̀ mo rí action ẹ̀ ó rí comment mi ó dẹ̀ ṣògbọ́n kò gbé mi sókè lánàá kò jẹ́ kí n sọ̀rọ̀ lánàá yẹn èèyàn kan lo èdè kan lánàá pé yẹn kí àwọn Christian bẹ̀rẹ̀ sí máa show ìfẹ́ sáwà ń sìn àwa tá fi Christianity lẹ̀ ká lè padà wá kò ṣe wọ́n mọ àlè nìyẹn. Ṣé ẹ mọ̀ ìgbà tí ìfẹ́ tó lè wà lórí ilẹ̀ wa ìgbà tí ìfẹ́ tó máa exist lórí ilẹ̀ wa ni ìgbà tí kò bá sí religion mọ́ lórí ilẹ̀ wa without that kò lè sífẹ̀ẹ́ láyé because religion tẹ̀ ń rí àti mùsùlùmí àti Christianity àwọn ló ń dá wà lálẹ́ sórí ilẹ̀ wa gbogbo wa látà ń fèsì yìí religion ló mú wa gbogbo àwọn ọba tó ń ṣe rárá wọn gbogbo nǹkan gọ́ọ̀mẹ̀ntì àti religion but tí religion bá ti kúrò nílẹ̀ wa àti níláárí àti dọlọ́lá àti gbogbo nǹkan pẹ̀lú sí wa ká ní. báwọn sọ̀rọ̀ ayé ìrànlọ́wọ́ jáde àti ṣọ́ọ̀ṣì wọn. So that is it. So tá a bá sọ̀rọ̀ ní 400 years tí religion bá ṣì wà lórí ilẹ̀ wa you are just wasting your time. mo fẹ́ bẹ̀rẹ̀ question kan ẹ má bínú. Eradicate religion that's just it. Mr. Babalọlá mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yẹn. Nígbà tí religion dé ṣé mo pé àwọn kan náà ló wà lẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n tẹ́wọ́ gbà wọ́n pípé. Irọ́ ló wọ́n pa fún wọn nígbà yẹn tó fi tẹ́wọ́ gbà wọ́n. Ẹ̀yin oríkan tó ṣe àwọn tó fẹ́ gbà ló mọ́ ọ lọ́wọ́ àwọn tó sọ pé àwọn fẹ́ máa lo lọ́wọ́ lórí wa ṣé ìjẹ́pẹ́pẹ́ náà lé wọn lórí
ọ̀rẹ́ ẹgbẹ́ mọ̀ yá ṣẹ́jọ́ ṣọlọ kò fẹ́ ká jù mo ní pé ẹ sọ̀rọ̀ ọmọlúwàbí sọ ní ẹ̀mọ́ ìwé kí ọmọ ọlọ́jà bá gbó Argument, my dear brother, Mr. tó bá tó mo jẹ́ tó máa jù mí lè padà wá ẹ máa wá dùn nǹkan ta ló ń bomi àbí ta ló ń ṣó mi. sorry mo wà ní kitchen. King kò sí nǹkan tẹ́lẹ̀ sọ sá religion bá ṣì wà lórí ilẹ̀ wa sẹ́ ẹ̀yin gan kẹ́ẹ̀dẹ́ ṣe wà yìí tẹ́lẹ̀ jẹ́ pé religion person yìí peace yóò ti tò because nǹkan kan ṣe máa ń fi ẹ̀yin bó ní fẹ́ ẹ̀yin wá religion lájẹ́ lórílẹ̀-èdè wa ìyá tí religion bá wà máa wà àwọn alágbára wà ọjọ́ àwọn alágbára wọn gbọ́dọ̀ tẹ̀lé rule and regulation wa ni wọ́n sáwọn ló máa là ní wa lọ́wọ́. kì í ṣe táàmù tí wọ́n. Okay. religion gba nǹkan tó pọ̀ jẹ́ King Solomon religion ọba ayé ọmọ ènìyàn jẹ́ religion gbogbo ló sọ wá di nǹkan tá a dà nílẹ̀ Áfíríkà kì í ṣe pé bóyá ìyà ń jẹ wá tàbí analysis ta lè fi make ẹ̀ ọ̀tá kan máa sá kiri but religion wọ́n ní káwọn èèyàn máa jìyà torí pé wọ́n lọ sọ́run wọ́n lọ sí nọ́sàlì jẹ́nà wọ́n lọ sí paradise lórí burúkú o. no láàrin ìlú ṣọ́ọ̀ṣì gbọ́dọ̀ ju méjì mẹ́ta lọ mọ́ṣáláṣí gbọ́dọ̀ ju méjì mẹ́ta lọ. Okay, but shrine lè pọ̀ náà. Àwọn aláàbí ìlú náà. Ìbọ̀lẹ̀ yín ti rí shrine láti pàṣẹ ìdílé àgbà. Àwọn aláàbí ìlú ṣé bíìtì kọ́kọ́ ló ní England? Ṣé wọ́n gba mọ́ṣáláṣí láyè? Lórí pẹ́sàn tẹ bèrè yóò dà pé yín gangan ẹ wà lára àwọn tó ń ṣe wá nílẹ̀ wa. Ṣé wọ́n ṣe ìkọ̀lẹ̀ kọ́ mọ́ṣáláṣí sẹ́díwẹ̀ ní England? Question tí mo fi yìí question tí mo fi kò máa hot. Ìgbàdé wọn lọ́rọ̀ shrine wọn kọ́ ṣebí shrine ló nílùú. Báwa náà ni ìlú wọ́n dẹ́ máa compare. We are the son of the soil. We are the owner. Borrowed religion. Oh, the software you want to mention in Nulia, but I don't need them to wọ́n gbàdúrà fún kò lè mọ àṣẹwọ̀n. Because it was genuine love. Over 20 years ago, and I invested in you. I mean, that time, kò sẹ́ni tó máa ń waste owó wọn now. You people might not understand. Forget that these days, that movie or content, that time, owó ẹ̀jẹ̀ ni. That time, we want to make a movie, we want to make. We invested in that. Ṣé wọ́n ló ra pátá, wọ́n ló ra aṣọ fún? Wàá ṣe ọkọ lásán. Yes, balance. So don't let it seem like. So what is kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Nǹkan tí mo ṣe fún ẹ gan mi ò mọ̀. Àdìkò ní sẹ́kọ̀ọ́ tí mo ṣe fún ẹ just bitter. Tó bá sọ kan, yóò ṣe you stop body shaming. But it's not about body shaming. Èèyàn tó jẹ́ pé fake life lórí. Ẹni náà ní fake life. Ẹni lálá bọ́tá ní tiwọ́ bitter. Rẹ̀ bàbá ọmọ tó ṣe one night stand pẹ̀lú tí ò tún lè gbóyún lọ́wọ́ ẹ̀ ó lé mi ń dó omi ó lé mi ò lọ́kàn lé glory be to God dé pàtẹ́wọ́ fúnra mi. Mo pàtẹ́wọ́ fúnra mi pé ìlọ́kàn lé and I'm proud of I'm impressed though. Wọ́n ti rẹ̀ ní jẹ́ lọ́sàn. All right, darling, no problem. Jáàdì kí sáré lọ lóyún kí sáré lọ máa bímọ fún ajá àtẹran glory be to God. I'm still here. Mo ti délé ọkọ méjì. Mi ò lọ lé ọkùnrin kankan méjì. Kò sọ́kùnrin kan tó lè ní mo kó wọlé mo jáde. Ìwọ ti kó wọlé ọkùnrin tó jáde. One night stand ìwọ tó dé pé ìkàn rẹ̀ dọ̀tí. Òórùn ẹ̀ olóòórùn lára gbóòórùn lọ máa tí mi. Ìtẹ́ dọ̀tí gidi gan ni. You're such a dirty girl. Ìgbà tí Yomi máa jáde, Yomi ọ̀rọ̀ títí wọn mọ́. Ó bà gbogbo ẹ̀jẹ̀ fún wọn ni. So ibi tí owó igi ewédú 3 euro gan kò lè yọ mọ́ báyìí níbi tá a dé yìí. Yomi àti báwo ló ṣe wá fẹ́ ṣe báyìí o. Iyì díẹ̀ tẹ̀ ìwà lọ́wọ́ ẹ̀ nígbà tó wà lórí Facebook iyì díẹ̀ yìí wà lára ẹ̀ nísìnyí tó wá dórí TikTok gbogbo iyì tó gbé wá ní ibà wọ́n wá gba gbogbo ẹ̀tàn pátá wọ́n jẹ́ sí o. Ìwọ táwọn èèyàn yìí ra yìí díẹ̀ fún tó yìí ń gbọ́ tó máa sọ pé kíní kan fún ẹ lóbòdò tó máa kọrin fún ìyá àǹtí ẹ ní orí Facebook táwọn bíi mẹ́ta kan yìí ń wú ẹ. Let's come back. Ó wá da gbogbo ẹ̀ nù ó wá da.